another opportunity for you to witness at any point in your life through Bible Exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Once again, we thank you for the first Sunday of January 2020. Lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú ọdún yìí. Out of the 52 Sundays of the year, Nínú ọ̀sẹ̀ méjìléláàádọ́ta tó wà nínú you ọdún, count us worthy to be here this morning, ẹ tún kà wá yẹ láti wà níbí láàárọ̀ yìí. not by might, Kìí ṣe nípa ipá not by power, àbí nípa agbára, not because of our prayers, kìí ṣe torí pé àmàdúrà gbà, not because of any human effort. kìí ṣe ti torí pé ipá ènìyàn kéènìyàn. It is your grace Oore and your ọ̀fẹ́, grace alone oore ọ̀fẹ́ yín àti oore ọ̀fẹ́ yín that we nìkan. can still use today La tún fi lè rí ọjọ́ òní to spend it in preparation for eternity. láti lè lò ó fún ìmúrasílẹ̀ fún ayérayé. You left us in the world Ẹ fi wá sílẹ̀ sínú ayé níbí. that we may prepare for where we shall live forever. Pé ká lè máa múra ibi tá a máa gbé títí láé. This morning, Láàárọ̀ yìí. minister to us, equip us Ẹ tún wa lára mú. according to that song that we should press forward. Gẹ́gẹ́ bí orin yìí pé ká máa tẹ̀síwájú. You have fought the battle. Ẹ ti ja ogun náà. It is your battle. Ogun yín ni. And we hold our hands Ẹ sì di ọwọ́ wa mú. and we will land safely. Ayọ̀. Equip us. Encourage us. Strengthen us. Comfort us. In Jesus' name we pray. Like I said on January 1, Gẹ́gẹ́ bí mo ti sọ ní ọjọ́ kìíní ọdún yìí. that the series of messages for 2019 crossed over to 2020. Mo ní àwọn ẹ̀kọ́ tá a máa tẹ̀léra láti inú ọdún tó kọjá títí wọ inú ọdún eléyìí. That we will call a combined message for the year. A jẹ́ ẹ̀kọ́ àkójọpọ̀ fún ọdún náà àbí fún ọdún yìí. Started during the open air services of 2019, December. Tó ti bẹ̀rẹ̀ nínú ìpàdé ìta gbangba tí a ṣe kẹ́yìn nínú ọdún tó kọjá. Which we title Enough is Enough. Tá a pe àkòrí rẹ̀ ní ó tó gẹ́ Stop, síwọ́ reverse. padà sẹ́yìn. Enough is enough. Ó tó gẹ́ Reverse. padà sẹ́yìn. All the evils of last year, Gbogbo ibi ọdún tó the kọjá. trials of last year, Gbogbo àdánwò ọdún tó kọjá. enough is enough. Ó tó gẹ́. Say it out. Enough is Ìwọ náà enough. sọ síta yìí pé ó tó gẹ́. Ew. Enough is enough. Pé ó tó gẹ́. Reverse. Padà sẹ́yìn. Reverse. Padà sẹ́yìn. Reverse. Padà sẹ́yìn. You are not going with me in O ní tó máa bá mi 2020. tẹ̀síwájú nínú ọdún tuntun yìí. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Go to the media or you go to our YouTube, GCLG Media. Ẹ The lọ audio is there. I think the video should be there. ẹ lọ síbi tí wọ́n dárúkọ yẹn. Bó jẹ́ taláwòrán lẹ fẹ́, bó dẹ̀ jẹ́ ti olóhùn nìkan ni. Ó wà níbẹ̀. Listen to it. Ẹ tẹ́tí sí i. I've been listening to it. I'm on third day in my car. It's there. Èmi náà máa ń gbọ́. Ó wà nínú mọ́tò mi níbẹ̀. Page 2, Bálá kejì. December 30, the last service of the year. Ìsìn àṣekẹ́yìn tá a ṣe God lọ́dún tó kọjá.
It's not man that will tell a lie. Bí Ọlọ́run ò kì í ṣènìyàn tí yóò fi parọ́. It is not man that he will change his mind on what he determined to do about you. Bí Ọlọ́run ò kì í ṣènìyàn tí yóò fi yí ọkàn rẹ̀ padà lórí ohun tó pinnu láti ṣe fún ọ. Say it out. God, you are not man Bí Ọlọ́run ò kì í ṣènìyàn that he will tell a lie. tí wàá fi parọ́. And you will not change your mind O ò sì ní yí ọkàn rẹ padà on what you have said about me. lórí ohun tó o ti sọ nípa mi. God, you are not man Ọlọ́run ò kì í ṣènìyàn that he will tell a lie. tó o fi parọ́. You are not the son of man O ò kì í ṣe ọmọ ènìyàn that will change your mind concerning tó o fi me. yí ọkàn rẹ padà lórí What ọ̀rọ̀ you mi. said concerning me will come to pass. Ohun tó o ti sọ nípa mi á ṣẹ. In Jesus' name, Ní orúkọ Jésù, we pray. ní àgbàdúrà. Ask for the recorded message also. Ẹ béèrè fún àwọn ẹ̀dà tí wọ́n ti gbà sílẹ̀. Stage 3, Ilé kẹta. 1st of January, Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ọjọ́ kìíní ọdún yìí, 2020. lọ́dún tá a wà yìí. His right hand will make you triumph. Pé ọwọ́ ọ̀tún rẹ̀ á mú ọ ṣàṣeyọrí. His right hand will make you triumph this year. Ọwọ́ ọ̀tún rẹ̀ á mú ọ ṣe àṣeyọrí lọ́dún yìí. Ask for the recorded message. Ẹ béèrè fún ẹ̀dà rẹ̀. For this morning, Fún tàárọ̀ yìí, I thought I would be able to complete the 5 points, but I will not be able to do that. mo wòye tẹ́lẹ̀ yìí pé ó yẹ kí n lè parí kókó márààrún tó wà lábẹ́ rẹ̀ ṣùgbọ́n ó dàbí ẹni pé mi ò ní lè parí rẹ̀. I've decided to release myself so that I don't rush. Mo ti pinnu láti jọ̀wọ́ ara mi kí n má bàa sáré jù. But I will outline the 5 major points under the topic. Ṣùgbọ́n síbẹ̀ màá ka àwọn kókó márùn-ún tó wà lábẹ́ àkòrí yẹn. Part of the messages for year 2020. Ara àwọn ẹ̀kọ́ tó wà ní fún ọdún yìí gan-an But náà. I title it, You Have a Wonderful Future Ahead. Mo pe àkòrí náà ní wípé o ní ọjọ́ ọ̀la tó rẹwà níwájú An rẹ̀ happy ending. àti òpin tó láyọ̀. I take it again. You have a wonderful future ahead and a happy ending. Mo ní o ní ọjọ́ iwájú tó rẹwà níwájú rẹ̀ àti òpin tó láyọ̀. I'll be talking about that very soon. A máa sọ̀rọ̀ nípa rẹ̀ láìpẹ́. Number 1, Kókó àkọ́kọ́ lábẹ́ rẹ̀. if you want an eternal home, Tó o bá ń fẹ́ ilé ayérayé, let evil be uprooted from you, jẹ́ ká from fa your life, jẹ́ ká fa gbòǹgbò ibi tu nínú ayé rẹ̀. and he will never abandon you. Kò sì ní kọ̀ ọ́ sílẹ̀. I repeat, Mo ti sọ. I will be taking that this morning. Yẹn ni màá máa yẹ̀wò láàárọ̀ yìí. If you want an eternal home, Tó o bá ń fẹ́ ilé ayérayé, let evil be uprooted from your life, jẹ́ ká fa ibi tu kúrò nínú ayé and he rẹ̀. will never abandon you. Kò sì ní kọ̀ ọ́ sílẹ̀. Number 2, Kókó kejì. I hope I will be there this morning too. Mo lérò pé ó yẹ kí n lè débẹ̀ náà láàárọ̀ yìí. Even if you fall, Tó o bá tilẹ̀ ṣubú, he will grasp your hand. síbẹ̀ yóò di ọwọ́ rẹ̀ mú. Even if you fall, Tó o bá tilẹ̀ ṣubú, don't be afraid. má bẹ̀rù, He will grasp your hand. yóò di ọwọ́ rẹ̀ mú. Number 3, Ìkẹta, don't be impatient, for the Lord will act. má ṣe aláìní sùúrù o, torí Ọlọ́run yóò gbé ìgbésẹ̀. I repeat, Mo ti sọ, don't be impatient, má ṣe aláìní sùúrù, for the Lord will act. torí Ọlọ́run yóò gbé ìgbésẹ̀. Keep on traveling steadily along this pathway. Ìwọ ṣáà máa lọ lójú ọ̀nà rẹ̀. He will honor and bless you. A bù ọlá, á sì bùkún ọ. Keep on traveling steadily Máa lọ lójú ọ̀nà náà. along this pathway. Lójú ọ̀nà náà, He will honor and bless you. á sì fi ọlá àti ìbùkún fún ọ. Wait expectantly. Máa dúró pẹ̀lú ìrètí. You will praise him. Wàá yìn, You will praise him. wàá yìn, You will praise him. wàá yìn. I won't be there this morning. Ó ṣeé ṣe kí n má lè débẹ̀ yín láàárọ̀ yìí. I will not even be there. Mi ò tiẹ̀ lè débẹ̀ yín. 4, Ìkẹrin, he will firmly plant you á fi ẹsẹ̀ rẹ̀ á gbìn ọ́. and will fix his eyes to observe your days daily
You will be observing your days. He will plant you and be watching to observe your days. Yóò gbìn ọ́, yóò sì máa bójútó ayé rẹ̀ lóòrèkóòrè. Lastly, Ogo tó kẹ́yìn. he will care for you when times are hard. Yóò bójútó ọ nígbà tí nǹkan bá le pọ̀nrán. Don't be afraid. Má bẹ̀rù. There will be hard days, Àwọn ọjọ́ tó le á wà. but he will care for you. Ṣùgbọ́n síbẹ̀ yóò bójútó ọ. That will be the conclusion of the message for the year. Ilé ìyá jẹ́ àṣekágbá ẹ̀kọ́ fún ti ọdún tuntun. But this morning, as I've said, Ṣùgbọ́n láàárọ̀ yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. let me begin from the topic and take about 2 points. Ká bẹ̀rẹ̀ níbi àkòrí, ká wá mú kókó méjì. I repeat, you have a wonderful future ahead Mo ní o ní ọjọ́ ọ̀la tó rẹwà and níwájú a rẹ̀ happy ending. àti ìkẹyìn tó láyọ̀. You will end well. Wà á parí eré ìje yìí pẹ̀lú ayọ̀. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ̀. I have a happy ending. Ọjọ́ ìkẹyìn tó láyọ̀ wà níwájú mi. Ọjọ́ And I ọ̀la tó will end rẹwà. happily. Màá sì parí ìrìn àjò mi pẹ̀lú ayọ̀. I will end happily. Màá parí ìrìn àjò mi pẹ̀lú ayọ̀. I will end my journey happily. Màá parí ìrìn àjò mi pẹ̀lú ayọ̀. The future ahead is wonderful. Ọjọ́ ọ̀la tó wà níwájú ó rẹwà. And I will end happily. Màá sì parí ìrìn àjò mi pẹ̀lú ayọ̀. The future is wonderful. Ọjọ́ iwájú mi dára. And I will end happily. Màá parí ìrìn àjò mi pẹ̀lú ayọ̀. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Sit down. Jẹ́ ká jókòó. I take my text from Psalm 37. Ibi kíkà wa wà ní orin Dáfídì orí kẹrin. And I'm Orí using kẹrìnlélógójì. the Living Bible this morning. Ẹ̀yà Bíbélì tán fẹ́ lò náà dárúkọ rẹ̀. The Living Bible. The Living Bible. Not New Living Translation. The Living Bible. Verse 37. And I will combine that with Jeremiah chapter 29 verse 11. Màá fi eléyìí wé ìwé Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá. And I will be using New International Version there. Ẹ̀yà Bíbélì tán fẹ́ lò lápá ibẹ̀ yẹn nìyẹn. That will bring out my topic. The Living Bible. Orin Dáfídì orí kẹtàdínlógójì ẹsẹ̀ kẹtàdínlógójì. You are reading. But the good man, what a different story. What a different story. This year, you will have a different story. Lọ́dún yìí, wàá rí ìtàn mìíràn. 2020, you will have a different story. Mo ní wàá ní ìtàn mìíràn lọ́dún yìí. Tell yourself, this year, I will have a different story. Sọ fúnra rẹ̀ pé lọ́dún eléyìí ìtàn mi gbọ́dọ̀ yí padà. This year 2020, I will have a different story. Lọ́dún tuntun yìí. Oh, what a different story! Oh, what a different story! Ìtàn tuntun, ìtàn tó Oh, yàtọ̀. what a different story! Ìtàn tuntun, ìtàn tó yàtọ̀. It will be a different story this year. Ìtàn mìíràn ni màá máa sọ A lọ́dún completely yìí. different story. Ìtàn tó dá yàtọ̀. Oh, what a different story! Ìtàn tó dá yàtọ̀ ni màá máa sọ lọ́dún yìí. You are reading the Bible. In Jesus' name we pray. Amen. But the good man, what a different story. That's the upright. The one that is cleared of his sin. The one Ẹni tí a that ti is wẹ̀ ṣẹ̀ redeemed. tó ti Oh! What a different story. For the ìtàn good man, the tó blameless, yàtọ̀. the upright, the man of peace, The man of peace, the Ẹni man àlàáfíà. whose sins have been forgiven, Ẹni tí a the ti dárí ẹ̀ṣẹ̀ man rẹ̀. who is living at peace with others, Ẹni tó ń gbé the ìgbé ayé man àlàáfíà who pẹ̀lú àwọn bear ènìyàn no yòókù. grudge with anybody, Ẹni the tí ò ní man ìkùnsínú who ìkùnsínú forgives ẹnikẹ́ni. and forgets, Ẹni tó ń dáríjì tó sì ń the gbàgbé. man who forgives and Ẹni forgets, tó ń dáríjì the tó sì ń man gbàgbé. whose sins have been cleared, Ẹni tí a ti pa the ẹ̀ṣẹ̀ man rẹ̀. whom Jesus justified, Ẹni tí Jésù ti dá láre. whom God reckoned no iniquity. Ẹni tí a ka ìrékọjá kéde. Oh, what a different story in 2020. Ìtàn mìíràn lọ́tọ̀ nínú ọdún tuntun. Oh, what a different story. Ìtàn mìíràn nínú ọdún tuntun. You are reading the Bible. for the good man, the blameless, the upright, the man of peace, he has a wonderful future ahead of him. Wonderful future and what? Ahead of him. Ọjọ́ iwájú tó rẹwà For him, níwájú mi. there is a happy ending. That is it. For him. Fún irú For ẹni bẹ́ẹ̀. Fún him. irú A ẹni bẹ́ẹ̀. wonderful future.
for the redeemed, ọjọ́ ọ̀la for tó the rẹwà one fún ẹni who rẹ̀ padà. God reckon no Fún iniquity. ẹni tí Ọlọ́run ò ka For ìwé that kọjá sí man, lọ́rùn. Fún ọkùnrin. oh, what a different story. Ìtàn ọ̀tún. A wonderful future. Ọjọ́ ọ̀la tó rẹwà. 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 And a happy ending. Àti òpin tó láyọ̀. You will end well. Wàá gúnlẹ̀ láyọ̀. Not only this year will end Ṣé lọ́dún yìí well, nìkan o? you will end your journey in life well. Pé ìrìn àjò rẹ nínú ayé gan wà gúnlẹ̀. Oh, what a wonderful story. Irú ìtàn tó dá yàtọ̀ wo leléyìí? God will change your story. Ọlọ́run á yí ìtàn rẹ padà. God will change your story. Ọlọ́run á yí ìtàn ayé rẹ padà. And you will end happily. Wàá sì gúnlẹ̀ láyọ̀. You'll be able to wave when you are going. Wàá lè máa juwọ́ nígbà tó bá ń lọ. ending. A Wípé happy ending. mo gúnlẹ̀ láyọ̀. You'll be able to say, shout hallelujah. Ìwọ when you náà are lè sọ going. wípé ẹ bá mi kí And you'll be hallelujah. able to say, to God be the glory. Ìwọ náà lè sọ wípé pẹ̀lú ògo ni Oh, fún what a Ọlọ́run. wonderful story. A happy ending. Ìtàn ọ̀tún. Wàá sì gúnlẹ̀ You láyọ̀. understand that verse Kí that ẹsẹ̀ yìí lè yé wa. your sins must be clear. Pé a gbọ́dọ̀ yanjú ẹ̀ṣẹ̀. Jesus must erase your sins. Pé Jésù gbọ́dọ̀ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. And you will live right with God. O sì gbọ́dọ̀ gbé ìgbé ayé tó And you will be tó rẹwà at pẹ̀lú Ọlọ́run. peace, one, with God. Kó o sì wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run Be ní at àkọ́kọ́. peace with yourself. Kó o sì wà ní àlàáfíà pẹ̀lú ara rẹ Be at ní peace èkejì. with your wife, Kó o your wà ní husband. àlàáfíà pẹ̀lú aya àti Be ọkọ at rẹ peace with your children. àti àwọn ọmọ rẹ pẹ̀lú. Be at peace with your family. Wà pẹ̀lú àlàáfíà pẹ̀lú ìdílé Be rẹ. at peace with the congregation, with the church. Wà pẹ̀lú àlàáfíà pẹ̀lú àwọn ará nínú To ìjọ. be at peace, it means you will be wounded, you will be offended, but you will forgive and forget. Pé kó o wà ní àlàáfíà pẹ̀lú ara túmọ̀ sí wípé wọ́n á tẹ̀ ọ́ mọ́lẹ̀, wọ́n á ṣe nǹkan tó lòdì sí ọ. You will never revenge. Ṣùgbọ́n wàá dáríjì wàá sì gbàgbé You pé o ò ní give lójú it to the ìfẹ̀sán. God who judges all. Wàá fi ohun gbogbo sílẹ̀ fún Ọlọ́run Only tó lágbára. God that promotes. Ọlọ́run tó ń gbéni ga nìkan. Only God that does the right thing. Ọlọ́run tó máa ń ṣẹ̀tọ́ nìkan. You be at peace with your brother. Wà ní Be at àlàáfíà peace pẹ̀lú with arákùnrin. your sister. Wà ní àlàáfíà That pẹ̀lú means arábìnrin. you don't revenge. Ìyẹn ni pé o ò lójú You ìgbẹ̀san. will be surely offended. Wọ́n á tẹ̀ ọ́ You mọ́lẹ̀. don't revenge. Má gbẹ̀san. You forgive. Wàá dáríjì. You forget. Wàá gbàgbé. You will have a wonderful story. Wàá wá ní ìtàn rere láti sọ. You will have a wonderful story. Wàá ní ìtàn rere láti sọ. And you will end well. Wàá sì gúnlẹ̀ láyọ̀. I'm explaining my title. Àkòrí mi ni mo sì ń gbìyànjú àti ṣàlàyé. And I think we should make it very clear. Mo lérò pé ó yẹ ká sọ kó lè yé wa. For the man, Fún irú ọkùnrin bẹ́ẹ̀. for the man, Fún irú ọkùnrin bẹ́ẹ̀. upright. Ẹni dídúró ṣinṣin. The one at peace. Ẹni tó wà ní àlàáfíà. A different story. Ìtàn ọ̀tun. You can be tó dá yàtọ̀. hearing news of disasters and war stories outside. Ẹ lè máa gbọ́ But ìròyìn for àgbáyé that àbí man ìròyìn this tuntun níta year, ṣùgbọ́n fún irú a ọkùnrin bẹ́ẹ̀ different lọ́dún story. yìí ìròyìn tó dá yàtọ̀ là á máa sọ Your nípa rẹ̀. story will be different from those outside. Ìròyìn tìrì á dá yàtọ̀ sí tìta. It will be different from those who are bearing grudges with people. Á yàtọ̀ sí àwọn tó ní Different ìkùnsínú from sí those àwọn who mìíràn. have no peace with their neighbor. Á yàtọ̀ sí ti àwọn tí ò ní àlàáfíà pẹ̀lú àwọn alábàágbé wọn. Your greatest enemy is the members of your household. Ọ̀tá rẹ tó ga jù òun ni àwọn ará ilé rẹ. And if you don't forgive them, Tó o bá sì dáríjì wọ́n, it will lose you. á wo ayé rẹ mọ́lẹ̀. If you revenge, Tó o bá ní ẹ̀mí ìgbẹ̀san, you can't write a new story. o ò lè kọ ìtàn tuntun o. Your worst enemy Ọ̀tá rẹ tó ga jù is the members of your household. àwọn ni ará ilé rẹ. Because you are so close. Torí pé ẹ súnmọ́ra lọ́pọ̀lọpọ̀. And they will take you for granted. Wọn ò sì ní kà ọ́ sí lọ títí. They will do things. There are so many things you will do for them, they won't thank you. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wàá ṣe fún wọn tí ò ní jọ wọ́n lójú. Sometimes they will even pay you evil for good. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á tún fi ibi san ire fún They wọn. will think of evil, Wọ́n á máa ro ibi. but God will change it to good. Ṣùgbọ́n Ọlọ́run á máa yí sí rere fún ìwọ. If you don't revenge, Ìyẹn tó o bá ti gbẹ̀san. if you forgive Tó o dáríjì. and you forget, Tó o sì gbàgbé. oh, what a different story this year. Ìtàn ọ̀tun.
fún ayé rẹ lọ́dún How many of you want a different story this year? mélòó nínú wa ló ń fẹ́ ìtàn Rise on your ọ̀tun feet dìde lórí ẹsẹ̀ and rẹ? say, God, this year I want a different pé story. olúwa lọ́dún yìí mo fẹ́ sọ ìtàn tuntun. I want a different story to be told ìtàn tó about dá me. yàtọ̀ ni mo fẹ́ káwọn A ènìyàn máa sọ different nípa story lọ́dún in the yìí. year 2020. ìtàn ọ̀tun nínú ọdún Oh, tuntun. what a different story. ìtàn ọ̀tun nínú Oh, ọdún what a tuntun. different story. ìtàn ọ̀tun nínú Oh, ọdún what a tuntun. different story. ìtàn tuntun nínú ọdún tuntun. Oh, what a different ìtàn story. tuntun nínú ọdún tuntun. In Jesus' name we pray. ní orúkọ Jésù àdúrà. Let me join Jeremiah ẹ jẹ́ kí n so ìwé Jeremáyà mọ́. chapter 29 orí kọkàndínlọ́gbọ̀n verse 11. ẹsẹ̀ ìkọkànlá. Jeremiah ìwé Jeremáyà 29 orí kọkàndínlọ́gbọ̀n verse 11. ẹsẹ̀ For I ìkọkànlá. know the plans I have for you. Underline. I know the plans I have for you. nítorí mo mọ èrò tí This mo rò. year, God has a wonderful plan for you. ètò tó dá yàtọ̀ ni Ọlọ́run ní fún ọ lọ́dún You yìí. know. ó rẹwà. You ó know mọ̀. the plan I, God, have for you. pé ètò tí mo ní fún ọ You are reading. ó dá yàtọ̀. New NIV, you are reading. Declares the Lord. Plans to prosper you, Underline. Plans to do what? to prosper you, Plans to do what? to prosper ètò me, láti bùkún ọ. You are reading. and not to harm you. Not to harm you. kì í ṣe láti pa ọ́ lára. The plan is to prosper you. ìyẹn ni pé láti The mú ọ. plan is not to harm you. kì í ṣe láti pa ọ́ Why? lára. Plans to give you hope and a future. That plan is to give you hope and a future. láti fún ọ ní ìrètí àti ọjọ́ ọ̀la. Textually, gẹ́gẹ́ bí àkọsílẹ̀. if you go back to Jeremiah chapter 27, 28, tá a bá lọ ka ìwé Jeremáyà We orí won't read kẹtàdínlọ́gbọ̀n orí kejìdínlọ́gbọ̀n. We won't read it. àkà. when you go to those chapters, you will discover that this time when God was announcing to Israel, nígbà tọ́lọ́run kéde eléyìí it fún àwọn was the Ísírẹ́lì. time God told Jeremiah to go and make a yoke of iron. ó jẹ́ àkókò tí Ọlọ́run sọ fún Jeremáyà kó lọ ṣe àjàgà irin. First, he told him to make a yoke of wood ṣáájú ó ti ní kó ṣe àjàgà igi kó gbé sọ́rùn. and go to the Israelites and said, there is a yoke on your neck. kó o lọ bá àwọn ọmọ Ísírẹ́lì kó o sọ fún mi pé àjàgà wà lọ́rùn mi. And another prophet came there. He Wòlíì said, mìíràn no, dìde. Jeremiah, you are telling a lie. ó ní irọ́ nìwọ And he Jeremáyà removed ń pa. the wood and he cut it to pieces. ó wá mú àjàgà yìí kúrò lọ́rùn Jeremáyà ó ṣẹ̀ sí wẹ́wẹ́. Israel will not have any yoke again. bẹ́ẹ̀ ní ẹ̀ pé àwọn ọmọ Jeremiah Ísírẹ́lì kò sí said, àjàgà kan fún mi mọ́. Amen. Jeremáyà sì ní àmì. God told him again. Ọlọ́run tún wá sọ fún. Initially, I was thinking of wood. ṣáájú àjàgà igi ni mò ń rò tẹ́lẹ̀. Go and make an iron yoke. wàá wá lọ ṣe àjàgà In irin other wà words, ní. you won't be free to do what you like. ìyẹn ni pé o ò ní ní ìrọ̀rùn láti ṣe ohun tó wù ọ́. Everybody who does not dip his neck into that iron, king of Nebuchadnezzar, ẹnikẹ́ni I tí ò will bá kill fi him. ọrùn bọ àjàgà Nebukadnesari pípa ni màá pa. So you will go into that neck. wàá wá and fi you will ọrùn be bọ there. àjàgà irin yìí. When you hear that, does Tẹ́ ẹ bá God gbọ́ mean yìí well? ṣé Ọlọ́run ní èrò rere nínú Answer me. bẹ́ẹ̀? Does he mean well? ṣé Ọlọ́run ní èrò rere It nínú was ipò after báyìí? that announcement that he now came. lẹ́yìn ìyẹn ló Tell wá them, sọ. I am the person who said you should dip your head into that neck. ó ní into kó o that lọ sọ yoke. fún ẹ pé èmi ni mo ní kẹ́ ti ọrùn bọ àjàgà irin. The plan I have for you ṣùgbọ́n èyí tí is mo ní to fún yín prosper you. ni láti ṣe yín ní rere. In the midst of the government of Nigeria, nínú rúdurùdu midst of the ìjọba government of Osun State, orílẹ̀-èdè yìí àbí ti ìpínlẹ̀ yìí that could be tough, tó lè le. that could lack human faith. tó ṣeé ṣe kó má ní ìmọ̀lára ènìyàn. Come on, I know you. Come on, They don't have remember. mercy. They don't think about you. In the midst of a harsh economy, láàárín ètò ọrọ̀ ajé tó in le the kan midst náà of terror láàárín that wàhálà is going on in the country tó ń and lọ around the world, nínú orílẹ̀-èdè yìí láàárín gbogbo àgbáyé. I'm asked to announce to you wọ́n ní kí n sọ fún yín.
Don't bother why should God allow Buhari to be in government. That's not your business. Má yọra rẹ lẹ́nu wípé ó ṣe jẹ́ irú ẹni báyìí ló wà lórí ìjọba Why yìí. should God allow you Báwo to lọ́lọ́run ṣe win gba the irú ẹni governorship yìí election? láti máa jẹ Why olórí wa should they ìyẹn do òkan? what they did in Kogi State like that? Announce to my people, Sọ fún àwọn you are ènìyàn entering the yoke of this government. àjàgà ìjọba The yìí ò plan kẹ́yìn. I have for you in the midst of this government is to prosper you. Ṣùgbọ́n ètò tí mo ní fún ọ nínú Believe me, ètò ìjọba that is yìí your ni portion. láti ṣàṣeyọrí. Tó o bá ti gbàgbọ́ bẹ́ẹ̀ la rí fún ọ. I've been living in that for many years. Mo ti ń gbé ìgbé ayé mi I'm pẹ̀lú out to eléyìí thank you. láìmọye ọdún. Olúwa ní kí n sọ bẹ́ẹ̀ fún yín. Government does not determine my progress. Ìjọba kan ló ń ṣètò ìtẹ̀síwájú ayé mi. I repeat, no Mo tún ti government sọ. has ever determined my progress. Ìjọba kíjọba kò tí ì ṣètò No òfin kan ló ń government ṣe has ìpinnu ever lórí bí ayé mi á determined ṣe my tẹ̀síwájú. prosperity. Kò sí èyí inú wọn tó No ń pinnu bí ayé mi á government, ṣe dáa. no government has ever determined how I will not be armed. God said, in the midst of the crisis you could be hearing, Ọlọ́run ní láàárín God said, ìgbàdúgbàpọ̀tá ẹ̀ máa I gbọ́. have not determined to arm you. Pé mi ò kò sí nínú ètò mi láti Nothing pa ọ́ will lára. arm you. Kò sóhunkóhun tí ó pa ọ́ No lára. even will come near Kò you. sí ibi kan tí yóò súnmọ́ tòsí ilé rẹ. That's what I'm asked to announce to you. Ohun tán ni kí n sọ fún ọ nìyí. That is the cumulative aspect or the capital aspect of the end of the message of year 2000. Ìyẹn jẹ́ àkójọpọ̀ gbogbo You ẹ̀kọ́ know, all yìí. I've been saying from December that enough is enough. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní sọ láti oṣù kejìlá pé ó tó gẹ́. I should tell you that I'm a God I don't lie. Pé èmi ni Ọlọ́run tí ò kì í ṣèké. My right hand will make you victorious. Tí ọwọ́ ọ̀tún mi á mú ọ ṣàṣeyọrí. Tell them Sọ fún wọn. my plan for you Ètò mi fún in ọ. the midst of the difficulties, Láàárín in the country, wàhálà in the midst nígbà of the terror in the world, láàárín is to ìlú mi prosper you. ayé nínú ayé yìí pé Not Ọlọ́run to àwọn harm ènìyàn kì í ṣe láti pa ọ́ lára. Are you listening to me? You know, I told you in the first day of the year, Mo sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. the moment the heavens are open, Ní kété tí ọ̀run bá ti ṣílé wa lórí, you will have an open door. ilẹ̀kùn á máa ṣí You níwájú remember wa. I said that? Ẹ rántí pé mo sọ ilé You yìí. remember I said that? Ǹjẹ́ ẹ rántí pé mo sọ ọ́? And I'm repeating it. Mo tún ti sọ. Windows will be opened. Àwọn fèrèsé á máa ṣí sílẹ̀. Young youth, don't be afraid. Ẹ̀yin ọ̀dọ́ ẹ má ṣe When bẹ̀rù. there is a window of unemployment, Tílẹ̀kùn it may be because fèrèsé of ṣí. you alone. Ó ṣeé ṣe kó jẹ́ tìtorí Don't be ìwọ afraid nìkan. that thousands have applied. Má bẹ̀rù bí ọ̀pọ̀lọpọ̀ ti fìwé ṣọwọ́ síbẹ̀. Until you apply. Àfìgbà tó o bá kí wọ̀gán bá bẹ̀bẹ̀ tó o bá yẹ̀ fìwé I ṣọwọ́. was telling one of my man of God yesterday. Mò ń sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan lánàá. Samuel stood in the house of Jesse. Samuel dìde He láàrin won't ìdílé. sit down Ó ní àní jókòó until that man is around. títí tí ọ̀dọ́mọkùnrin yóò fi dé. Until you apply. Títí tó o fi fìwé ṣọwọ́ sí wọn. Fill your form. Títí tó o fọwọ́ sí No ìwé. action will be taken on other Wọ́n applications. ní gbé ìgbésẹ̀ kankan lórí àwọn tó ti fìwé ṣọwọ́ ṣáájú. And when action will be taken on your application, Nígbà tó bá sì máa gbé ìgbésẹ̀ lórí you ìwé will tó be fi ṣọwọ́. first among equals. Àwa jẹ́ ẹni tó yọrí jù láàrin It àwọn shall be for akẹgbẹ́ you. rẹ̀. Tó bá ti gbàgbọ́ bẹ́ẹ̀ lárí fún ọ. Promotion examination will come up in your places of work. Wọ́n á gbé ìdánwò ìtẹ̀síwájú Without láàrin iṣẹ́ you, rẹ̀. that promotion will not be sanctioned. Láì sí ọ, wọn ò ní fọwọ́ sí ìtẹ̀síwájú yìí. Until your Ní ìwé case ìgbéga is yìí. considered. Àyàfi tán bá wo tìrẹ. I'm asked to tell you that. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ fún ọ. In the midst of the difficulty, Láàrin wàhálà, doors will be opened. ilẹ̀kùn á máa ṣí. The Holy Spirit was telling you, only be here. Ẹ̀mí mímọ́ ń ṣàlàyé Let fún wa me pé see you. ká ṣáà wà That's níbí my ká wà níwájú òun. point, which I say I'm not going there this morning. Walk steadily on this path. Kókó kẹta pé ká máa rìn lójú ọ̀nà náà. All those things will come across your way. Gbogbo ohun rere wọ̀nyí ni wàá ṣalábàápàdé lójú ọ̀nà My náà. songwriter has said, Gẹ́gẹ́ bí olórin kan ṣe sọ, Àwa mi rí. that my good Àbí kìí ṣe bẹ́ẹ̀ will ló sọ. locate me. Àwa mi rí. Bẹ́ẹ̀ ni àwa mi rí. Ìbùkún ilẹ̀ àti òkè lólúwa ṣèlérí fún mi. Láì lágùn, láì sí ìnira yóò wá mi rí. Plan. Wo gbìn, wo kórè, ọ̀rọ̀ ìlérí ìmàní. Májẹ̀mú rẹ̀ lórí mi yóò ṣẹ. Ìyẹn ti kalẹ̀ ní ọ̀run. Adéhùn Olúwa kì í yẹ̀.
Somebody encouraged me yesterday. ẹnìkan rú mi lọ́kàn He sókè said lánàá. sometimes ago, Ó ní nígbà kan rí a gift was given to him. wọ́n fún un ní It ẹ̀bùn was kan. a package of 4 packs of new singlets. Packs. Ó jẹ́ àwọ̀tẹ́lẹ̀ And that package oríṣi was mẹ́rin. given to him as a gift. ẹnìkan wá And fún he un. knelt down and he thanked God that God has given him this wonderful gift. Ó ní Not that òun he wá doesn't kúnlẹ̀ need it. òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Not that he tó fún òun ní doesn't ẹ̀bùn need bẹ́ẹ̀ kì í ṣe pé kò He ṣàìnílò rẹ̀. said he was testifying to me. He said, Ó kàn ń ṣe ìjẹ́rìí. he said God did wonders for him. Pé Ọlọ́run ṣe When òun that ìyanu gift nínú ayé came, òun. he said they wrapped the gift Ó lóun náà tún wá pọ́n and ẹ̀bùn yìí. he went out to give it to a man of God. Òun náà wá mú ó lọ fún ìránṣẹ́ Ọlọ́run He kan. said the next day or the next 2 or 3 days, Ó ní ní ijọ́ kejì bí ijọ́ kẹta 4 síra. brand new shirts were given to him. Ó ní wọ́n wá mú aṣọ oríṣi mẹ́rin náà wá fi dípò rẹ̀ 4 fún. new shirts were Tuntun given aṣọ to tuntun him. mẹ́rin náà He wá fún. planted 4 singlets. Ó fi àwọ̀tẹ́lẹ̀ mẹ́rin fún ènìyàn. What came in place of it? Kí ló dípò rẹ̀? Eh? Aṣọ tuntun mẹ́rin. So plant you will receive this year. Pé kíwọ náà kó o gbìn lọ́dún yìí wàá sì rí gbà. Are you listening to me? Tí ẹ̀ ń gbọ́ mi. God's plan is to do what? Prosper you. Ète Ọlọ́run ni láti mú ọ Not láti bùkún to ọ. harm you. Kì í ṣe láti pa ọ́ lára. I'm only explaining my title. Àkòrí ni mo kàn ń gbìyànjú àti I can't ṣàlàyé. finish explaining it today. Bó tilẹ̀ jẹ́ pé mi ò lè parí àlàyé rẹ̀ I gan-an. will keep on explaining Màá máa ṣàlàyé rẹ̀ until I tẹ̀síwájú conclude this message. títí tí màá fi parí ẹ̀kọ́ But yìí. take note, Ṣùgbọ́n kíyèsí a different story. ìtàn ọ̀tun. What do I call it? Ìtàn ọ̀tun A wonderful vision. ọjọ́ ọ̀la tó rẹwà. Plan to prosper you. Ète láti bùkún ọ. Plan not to harm you. Kì í ṣe láti pa ọ́ lára. Whatever comes across your way this year, settle it in your mind. God has not determined to harm me. Ohunkóhun tó bá pàdé lójú ọ̀nà ìrìn àjò lọ́dún yìí ní lọ́kàn rẹ̀ pé Ọlọ́run ò ní I ìpinnu will rẹ̀ láti come pa mí out lára. of this problem unarmed. Pé màá jáde kúrò nínú wàhálà yìí láì Whatever farapa. challenge, I will never be armed. Ìpèníjà kípèníjà yòówù kó ní This ìlú ní challenge ìfarapa. will lead me to prosperity. Ìpèníjà yìí fún ìgbélékè You all yìí. remember Joseph. Gbogbo alárántí Jósẹ́fù. God planned to prosper him and never to harm him. Ọlọ́run pinnu láti gbé orí rẹ̀ sókè kì í ṣe láti pa lára. And God sent him into the dungeon. Ọlọ́run wá rán lọ sí He was inú sold kòtò into slavery. àtà sí oko ẹrú. And the first man who bought him from the Ishmaelites was an Egyptian. Ọkùnrin àkọ́kọ́ tó rà lọ́wọ́ àwọn ará Ismaili ní ará Íjíbítì. And that one was Potiphar, Orúkọ rẹ̀ ń jẹ́ one Pọ́tífárì. of the Pharaoh's officers. Ìkan nínú àwọn ìjòyè Fáráò. Instead of receiving harm in Potiphar's house, instead of being armed, Dípò kápá lára nílé Pọ́tífárì. whatever he does, he prospers. Ohunkóhun tó ń ṣe ó And yọrí he sí was rere. going from promotion unto Ó sì ń promotion. lọ láti inú ìgbéga kan sí ìgbéga mìíràn. To an extent that the whole house of Potiphar was given over to Tó Joseph. bẹ́ẹ̀ gẹ́ tí a fi wá jọ̀wọ́ gbogbo ilé Pọ́tífárì tó lọ lọ́wọ́. And another promotion was coming on the way. Ìgbéga mìíràn tún bọ̀ lójú ọ̀nà. And a crisis has to come. Wàhálà ní láti dé. And he had to be sent. They told a lie against him Wọ́n wá parọ́ mọ́. and he was sent to the court. Wọ́n gbé lọ sí And ilé judgment ẹjọ́. was proclaimed in the court and he was sent to the dungeon. Jail. Ìdájọ́ rẹ̀ ní pé kan ràn Yes. sẹ́wọ̀n. Síbẹ̀ God said, I have not determined to harm you. Ọlọ́run ní mi ò létò àti pa ọ́ lára He sẹ́ẹ̀. was in jail. Ó wà nínú He ẹ̀wọ̀n. suffered no harm. Ọlọ́run ò pa á lára níbẹ̀. I repeat, he was in jail. Ó wà Read nínú it ẹ̀wọ̀n well. nítòótọ́. He suffered no Ṣùgbọ́n kò harm. sí ìpalára kí ìpalára He fún níbẹ̀. prospered in prison Ó tún ṣàṣeyọrí nínú ẹ̀wọ̀n. until God lifted his head Àfìgbà tí out of the Ọlọ́run tó orí rẹ̀ dungeon. ga kúrò nínú kòtò níbẹ̀. The Bible records Bíbélì his ó ní àkọsílẹ̀ nínú feet Bíbélì. was bound in chains, Bí a fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa á lára. yet he was not harmed. Síbẹ̀ kò ní ìpalára kí ìpalára. Whatever challenge that comes across your way this year, Ìpèníjà you will kípèníjà not be yòówù tó o ní harmed. nínú ọdún yìí ò ní ní ìpalára. So rejoice Máa yọ̀ when challenges come. nígbà tí ìpèníjà bá dé. That God has said, I will suffer no harm. Pé Ọlọ́run ti sọ pé mi ò ní ìpalára kí ìpalára. Acts chapter 18, Àpọ́stélì orí kejìdínlógún verse 10 will clear that language. ẹsẹ̀ ìkẹwàá. So be telling yourself, I will suffer no harm.
pé mi ò ní ní ìpalára. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ, kò sẹ́ni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára. Take it in English. Take it in English. Acts 18:10. Ìṣe àpọ́sítélì orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá rẹ̀. Acts 18:10. Yorùbá again. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ, I am with you. kò sì sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára. No one will rise up against you to harm you. Kò sí ẹnikẹ́ni tí yóò dìde láti pa ọ́ lára. I am with you. And no more shall I assault you to harm you. No one. Kò sí ẹnikẹ́ni. Queen's English says, you will suffer no harm. Pé o ní ní ìpalára kí ìpalára. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. This year, Lọ́dún yìí, Lord Jesus, you are with me ìwọ Ọlọ́run wà and I pẹ̀lú mi. will suffer no harm. Mi ò ní ní ìpalára kí No ìpalára. one will harm me. Kò sí ohunkóhun tí yóò pa mí lára. Nobody will harm Kò me. sí ẹnikẹ́ni tí yóò pa mí lára. Nobody will harm Kò me. sí ẹnikẹ́ni tí yóò pa mí No lára. one will harm me. Kò sí ẹnikẹ́ni tí yóò pa mí lára. 2020, nobody will harm me. Nínú ọdún tuntun yìí, You are ohunkóhun ò with ní pa me. mí lára. O wà pẹ̀lú mi. You will lead me through, Wàá mú mi làájá. and nobody will harm me. Ẹnikẹ́ni ò sì ní pa mí In the lára. name of Ní Jesus. orúkọ Jésù. Nobody will harm me. Kò sí ẹnikẹ́ni tí yóò pa I mí will lára. suffer no harm. Mi ò In the ní- name of mi Jesus. ò ní ní ìpalára kí ìpalára ní orúkọ Jésù. In Jesus' name, I Ní orúkọ pray. Jésù ni mo gbàdúrà. Let me quickly mention one or two of the points I've outlined. Ẹ jẹ́ kí n fẹnu kan kókó kan àbí méjì nínú èyí tí mo That's fi kà fún wa. sufficient in explaining the title. Ìyẹn tó láti ṣàlàyé àkòrí tá à ń If bá you don't lọ. get anything this morning, get those points for my title. Tó o bá tilẹ̀ ní gbọ́ nǹkan kan láàárọ̀ yìí, One. gbọ́ eléyìí. If you want an eternal hope, Tó o bá ń fẹ́ ilé ayérayé, how many of you want to get to heaven? mélòó nínú wa ló fẹ́ dọ̀run? How many of you want to live with God forever? Mélòó ló fẹ́ máa bá Ọlọ́run gbé títí láé? Say, God, I want to live with you forever. Sọ pé Olúwa mo fẹ́ máa bá ọ gbé I títí want láé. an eternal home. Mò ń fẹ́ ilé ayérayé. This home here will perish. Ilé yìí tá à ń gbé yìí á This parun. home will perish. Ilé yìí tá a wà nínú This rẹ̀ one will be destroyed. àbàjẹ́ lọ́jọ́ kan. I want an eternal home, O Ṣùgbọ́n mo God. fẹ́ ilé ayérayé o I Ọlọ́run. want an eternal home, Mo O fẹ́ ilé God. ayérayé Ọlọ́run. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Sit down. There's only one thing you will allow God to do. You Kíní can't kan ni do wàá it. gba Ọlọ́run láyè It is láti ṣe not torí you o lè that dá will ṣe. do it. O ò lè dá ṣe fúnra rẹ. God will do it for you. Ọlọ́run la bá ọ ṣe. But you must allow Him to do it. Ṣùgbọ́n o ní láti fàyè gbà á láti Let ṣe. evil be uprooted from your life. Jẹ́ ká fa ibi tí kúrò nínú ayé rẹ. And God will never abandon you. Ọlọ́run ò sì ní kọ̀ ọ́ sílẹ̀. Psalm 37, Orin Dáfídì orí kẹta 27 and 28 in Living Bible. ẹsẹ̀ I'm going ìkejì. to Living Bible today. So, if you want an eternal home, Yes. have your evil, low-down ways, and Take it away. Take it again. If you want an eternal home, yes, leave your evil, leave your evil. low-down ways, Yes. and live good lives. I title it to help you in my simple language. Ní èdè kúkúrú, Let evil be uprooted. jẹ́ ká fa gbòǹgbò ibi tú. Because evil lives in man. Torí pé inú ènìyàn ni ibi ń gbé. Do you agree Ṣé o gbà bẹ́ẹ̀? that evil lives in you? Pé ibi ń gbé nínú rẹ. Or you think you are good? How many of you say you are good? Àbí o rò wí pé ènìyàn dáradára ni mí? You are not born with evil. Àbí mi pẹ̀lú ibi. God can help you. Ọlọ́run ò yàn rú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. But if you know Ṣùgbọ́n tó o bá mọ̀, genetically gẹ́gẹ́ bí ìbí, you are evil, pé ibi ni mí. allow God to uproot that evil. Gba Ọlọ́run láyè láti fa gbòǹgbò ibi yìí tú. Tí a bá fà á tu, Yìí visible is o not lè délé uprooted. ayérayé o. You can't get to the eternal home. Ọlọ́run ò lè rí ọ̀ràn lọ́wọ́ o. God cannot help you. Tó o bá fẹ́ ká fi ẹ́ sílẹ̀ sínú aginjù ayé You fún don't want ìnira. God to abandon you in the wilderness of Torí life. àmọ̀gbà tí Jésù máa pè ọ́ pé kó o Although máa bọ̀ nobody nílé. knows when God will call Àbọ̀mọjọ́ you ikú rẹ. to come up. Or do you know when Eo. you will die? Ọmọjọ́ àti sùn Do rẹ. you know when you O will die? mọ̀ o. You don't know. Ṣùgbọ́n ìwọ ló sọ pé mo fẹ́ délé But you ayérayé. said, I want to get to that eternal home. Ó wù ọ́. You love it?
ó mọ̀ pé bíi máa tán. And you know this place will end one day. Ó dá ọ lójú pé bíi máa And you tán. are sure that there will be end Ó of dẹ̀ this place mọ́jọ́ tó one máa day. tán. And you don't know Ó when it mọ will oúnjẹ end. tó máa jẹ You don't know kẹ́yìn. your last meal. Ó mọ hallelujah tó máa You dé don't know kẹ́yìn. your last hallelujah. Ó mẹ́kú tó máa You fún don't know kẹ́yìn. your last weeping. Ó mọ ibi tó máa dákẹ́ You don't sí. know where you will die. Tó bá rí bẹ́ẹ̀. He Ibi tó that ń is the gbé case. inú ènìyàn The nígbà tó bá evil wà that dwell láàyè in man jẹ́ while ká he is yọ kúrò alive. nínú ayé. Allow God to uproot them. In Psalm 58 verse 3 to prove to you Orin Dáfídì orí that there kejìdínlọ́gọ́ta is evil in you. láti lè fìdí rẹ̀ múlẹ̀ pé ibi ń gbénú ènìyàn. Psalm 58 Orin verse 3. Dáfídì orí kejìdínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹta. You are reading? Láti inú ìyá. Yes. The ungodly man are perverse and estranged from the womb. From the womb of your mother, Láti inú oyún. before you see the light of the day, Kò tó rí ìmọ́lẹ̀ alààyè. you have departed from the way of God. Ní ènìyàn búburú ti ṣe ìyapa kúrò lọ́nà Ọlọ́run. When you are born, Nígbà tá a bí ọ, you carry out wickedness. mo ti ń mú ibi iṣẹ́. Read it out for everybody to hear. Kàjáde ní The Yorùbá. ungodly men, the ungodly are perverse and estranged from the womb. They go astray as soon as they are born. Bọ́n bá ti bí ọba yìí, The moment you are born, inú igbó ló ń kiri bọ̀ ọ̀nà. you Speaking head lies. Inú the igbó. wrong way. Ẹ̀rọ lọ adé máa pa títí àfi wọgbó lọ. Ẹ̀rọ. You continue to Bọ́n bá ṣe bí die. ọba yìí, ẹ̀rọ The ni. moment ẹ̀rọ you are ni. born, you started lying Láti inú oyún. right from the womb. Láti inú oyún. From the Láti inú womb. ìyá wọn wálé àwọn ènìyàn búburú ti Lójú ṣe ẹ̀ ìyapa. ti lé. Wọ́n ti ṣìnà lójú kan náà tí a ti bí wọn. Òkúkú lè ní èwo ni bàbá tó ń sọ yìí. You may be saying, what is the man of God saying? Ìgbà tí Rebecca lóyún, While Rebecca was pregnant, ikú fẹ́ pa nínú oyún. death Torí want to snatch her away dídìgbò náà ń jà nínú. because the twins were struggling within her. Àwọn méjì tó wà nípò ẹ̀ ń gèsè The lọ́wọ́. twins within her, they were struggling. Ìgbà tí ikú fẹ́ pa obìnrin yẹn ló lọ ké pé. When Ṣé the woman, gbogbo ara bá ti lóyún the lọ́wọ́ wọn situation máa ń was gbé so eléyìí? terrible, and he went to Ọlọ́run á dá lóhùn pé. her husband Madam, that kì í ṣèbí it rẹ̀. is how Ìjàkadì pregnant lọ́lọ́ you nínú are. ayé rẹ̀. And God said, no, it's not your fault. That Orílẹ̀-èdè méjì there ni is mo a kó struggle sínú rẹ̀ within bó ṣe wà you. yìí. There are two nations within Wọ́n dẹ̀ ń you. jà lọ́wọ́. And they were Ìwọ́n struggling. bó ti wù kán lura tó. No matter the level of their Ẹ̀gbọ́n struggle, tó ń jà yẹn. that elder Òun ló one máa ṣerú that àbúrò struggle rẹ̀. will eventually serve the young. Ìjà yẹn ni wọ́n ń jà They continue in that struggle títí wọ́n fi ń bí wọn. till they were being tó delivered. jẹ́ pé To the extent that àbúrò ńlá ti ń fa. A máa gbọ́ kán máa the bí younger ọmọ lọ́wọ́. one, Kíyà máa rọbí lọ́wọ́. for a Kọ́mọ woman fẹ́ to be jáde, traveling kán máa and the fa ẹsẹ̀ child rẹ̀ pé ò ní lọ. coming out, and the second one Àbúrò hold ń the fa ẹsẹ̀ steel. pé má lọ. The younger Èmi ló brother máa lọ hold ṣáájú the ẹ. steel that will not go. I must go before Ó rí you. pé inú oyún ló ti bẹ̀rẹ̀ ìkà. You know, he started his wickedness right from the womb. Kí ni mo pè? Ó lè lọ. You can't go. Ọṣà àfagídí jáde. And he struggled Bó o bá to bá escape. kú, èmi lá jáde ṣáájú. I must Èmi come lè before pẹ̀rẹ̀ you. àwọn kan jáde ni. You only come out Ẹrú mi before ló me. máa ṣe. You will eventually serve me. Ó lé ìjíjẹ ibi mi pa. Ṣé wọ Even kó bá máa jẹ ìbẹ̀tẹ̀ in wà the time of meal, if you to eat, there's lónìí a porridge. búra fún mi. Today, Kó Ọlọ́run àná. swear Kó that wọ̀ ló máa sìn mí. you will serve me. Ẹnu ara ẹ̀ ló fi sọ pé kí ni ogún ìbí jẹ́. Willfully, he said, what is inheritance sìn ọ́. to me? I will serve you. Òun ló wí bẹ́ẹ̀ o. He said it. Tí mo ló ṣe ló ní màá sìn ọ́. Said, I will serve you. Ìgbà tọ́lọ́run dẹ̀ wá máa mú yẹn ṣẹ. By the time God Ọlọ́run wá disclosed lu that, ọkàn màdámù sọ́kàn. God inspired the woman, that is their mother. Màdámù náà múra sí. And the woman Bí continued bí in that àbúrò ṣe struggle. máa jẹ́ olórí fún ẹ̀gbọ́n. How the younger will be the leader Ẹ má for his blame brother. Rebecca. Don't blame Rebecca. Israel ti fún ara rẹ̀ ní. Bí Ọlọ́run ṣe ń bẹ láàyè. He has sworn. Àwẹ̀ má mọ̀ torí wàhálà búra. Don't Má mọ̀ because torí you are wàhálà passing ṣe through pé. trouble. Má mọ̀ torí pé oníṣòro. Má lọ múlẹ̀ lọ́dọ̀ iṣu. Don't Má make fẹnu rẹ̀ any pé leave má rẹ̀ Satan. lọ́jọ́ ìṣòro. Don't call evil Má to sọ with pé yourself in ìnájú the day ọjọ́ of bá nínú ọjọ́ trouble. náà máa jó ọ̀dọ̀. Don't say that you have been consumed by Wàhálà ló fire. ní. Eventually the fire will consume Wàhálà you. yóò No ní pa problem. ọ́ lára. And this problem will not harm you. Má lọ wáyé ìyá. Don't say you've come to this Má wretched gbèbí world. ní ẹ̀ lórí torí oníṣòro. Don't call evil upon yourself Ìṣòro because ní you have Ísáù ní. trouble.
Esau has challenges. Gbàgbé ẹ̀. Forget Màá about sìn it. ọ́. I will serve you. Ọbí nìyẹn ni a fẹ́ jẹ ni. Àníkéyàn jẹun. Just to eat. Báyìí ní jẹjẹ, ó ń sọ̀rọ̀ ogún ibi. I'm tired. I'm hungry. I'm hungry. You are talking of Kò jẹ́ kankan màá sìn ọ́. the inheritance is nothing. I will serve you. Wọ́n ló jẹ, ó mu, kò bá tẹ̀. He ate and drank and went on his way. Inú oyún lọ́mọ èèyàn ti ń ronú ìkà. Right from the womb, human being think of evil. Gbogbo ibi tó ń rò báyìí, ó ti wà láti inú ẹ̀ nígbà tí. All evil you are thinking about now Gbogbo has been ìwà tó ń gbé within jáde, you. àbí The ọmọ evil ẹ̀. character you are revealing Jẹ́ ká now, you yọ. are born like that. Jẹ́ kọ́lọ́run yọ. Let it be Bí a bá you. yọ, Ọlọ́run ò lè If ràn not ọ́ in lọ́wọ́ you, o. God cannot help you. Gbogbo bó ṣe ń ṣe tó tẹríba fún bàbá. All the way you Bẹ́ẹ̀ni. be doing, you are not bowed down. You Àbí disobey ọbẹ̀ ni o. anyone. You were Àbí born that ọbẹ̀ way. ni o. You were born that way. Omi kúkú lo èdè bàbá. Let me use the language. Solomoni. Ìwà wèrè ni o. It's an Wèrè. insane character. Wèrè. Insanity. Àbí ọ pẹ̀lú wèrè. You are born with insanity. Wà á kẹ̀lẹ́dẹ́ rí pé òun ya wèrè nínú You ìwà. just discover So you are ò insane ní mọ̀ pé in wèrè ló character. ṣe. You may not know that you misbehave. Ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè ní kí ló máa ṣẹlẹ̀. The day that insane man knew his man, then he's Ẹni tó healed. ti sọ tó mọ̀ pé wèrè ló ń. Someone that Àwọn bọ́ọ̀sì that tó is mẹ́mọ́ moving dáadáa yẹn, about ǹjẹ́ wọ́n mọ̀ pé wèrè ń ṣe wọ́n? nakedly, all those boys that were have a dreaded ear, Àwọn ọmọ dáadáa tí the artificial oníkọ̀wé dreaded. sọ̀tà kan déédéé bọ́ṣọ kán má kàn lo kọ́sẹ̀tì oníkàlùkù máa For ṣe a báyìí. young lọ́dún. lady to just be moving about half naked. Ẹ̀yin lọ́ máa sọ pé ṣé é sí o. You will even ask her, hope there's no problem. Láyé àtijọ́ In those days, tí àwọn mọ̀mọ́ tán bá déédéé ń jáde tán bá ṣí gèlè orí wọn tán bá déédéé ń lọ báyìí. elderly woman Ah, is the going lady, about yes, without you, àbí bẹ́ẹ̀ kọ́? headgear. The people will Yes, ask her, you. hope there's no problem. Yes, you. Hope there's no problem. Pé kankan ń ṣẹlẹ̀ ṣé é sí o. Assume, Kíákíá hope, làwọn náà máa kà àjáde. And- Ọmọ mi kàn ní mẹ́mọ́ bí yà sí. Òun ló dẹ̀ mú he gèlè. started, Wàá rí i. she will started telling them, A ti I máa need a lọ. child. Ìgbà mi ò lè mú gèlè yẹn kó sọ́mọ́ di pé Time they will ìgbà tie mi their hand in their abdomen. ò láṣírí ẹ̀ sí. Bó kóhun ẹ̀ tẹ́lẹ̀ ajá máa já Even òkú if bẹ̀ lásìlé. he plaited his Lama hair lọ. before, he may be removing Ìyẹn ni the. pé ó ti ṣe irun ẹ̀ bí ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀. It means he has already scattered the hair like a morning person. Ṣùgbọ́n ẹni ọ̀fọ̀ ṣẹ̀ yẹn la fi ń ṣe fáàrí lónìí. The person that is mourning, we are Á making dẹ̀ jest of béèrè him lọ́wọ́ àwọn today. obìnrin tó ń ṣíra á sí ní We gbòòrò pé never ṣé èsì o. ask those ladies that Ó were yẹ ká máa moving bi wọ́n pé out ṣé naked. èsì o. Hope no problem. Ṣé ìṣe pé nǹkan tọ́ lé yín Hope o? there is no problem. Àbí wèrè ń gbénú ènìyàn. Insanity dwells in man. Á dà fún yín. It will be well with us. Jẹ́ ká fàtú o. Let that insanity be removed. Ibi àgbélébù At the cross, ni a ti yọ wèrè inú ènìyàn. their insanity was removed. Ibi àgbélébù At the cross, ni a ti lè yọ. that is where the Bíbélì insanity can orúkọ be rẹ̀ ní removed. ògbólógbò ọkùnrin. Bible call him the old man. Ó lágbára jù á You ti have no yọ. power above him. Wà á kẹ́yìn débi pé wàá máa ṣèfẹ́ He ẹnu will ẹ̀. push Wà á you. dé You máa just ṣe discover bí you are èyí. doing your own self Èmi will. You alágbájá behave like man. òmọlébi ọbí mi ni. I Tó bá myself ti don't ń dé know wàá myself. wá máa gbé wàhálé yín jáde. Then- Wàá wọ agbádá ìka bàbá You will be bàbá. manifesting the character of your Torí father. You will put on the garment of your father. That is Gbèdè wickedness. ìyá ẹ̀ sí. You will be Wà á lọ sílé manifesting those bàbá bàbá. wickedness. Wà á You lọ go sílé to ìyá your bàbá. grandmother, your Torí bẹ́ẹ̀ ṣe grandfather. jọ wọ́n yìí. As you resemble Bí ẹ them ṣe jọ wọ́n physically, yìí. as you resemble Bẹ́ẹ̀ lẹ them ṣe jọ physically, wọ́n níwà. so also in character. Kì í ṣe ojú nìkan lẹ ti Not jọ wọ́n. only partially, Bẹ́ẹ̀ lẹ ṣe jọ wọ́n níwà. so also in Gbogbo character. ibi You tó bá resemble ń your kọ́ wọ́n parents. rìn ló wà àánú rẹ̀. All evil that accompany them, they are in you. Mo lọ lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I traveled home recently. Kọ́sìn mi kan. One of my cousins. Alága náà máa ń pè. Mi ò mọ̀ túmọ̀ alága yẹn òkè tí mo lọ lé They kẹ́yìn. call him, they normally call him chairman. I don't know the Èmi rò meaning pé of that. bóyá chairman. torí mo láwọn ẹ̀gbọ́n kan náà tó máa ń pè lálága torí gbàtà ti gàga ní ṣọ́ọ̀ṣì. I have some Tán gàga elder yẹn tó dáa brothers, tó mówó jáde. when Àgbàdo tó they máa ń pè wọ́n ní celebrated, alága. harvest in their church, so they Àwọn call ará them Èkìtì máa ń ṣèkórè gan-an. that chairman. You know, they normally celebrate Mo ní wọ́n máa ń ṣe gan-an. that harvest Wọ́n ṣèkórè in gan-an. Ekiti State. They do celebrate Kò it. sí ìjọ tó dé lẹ́kìtì tí wọ́n ṣèkórè. Almost all those churches. Àárín wọn ni mo gbé dàgbà lẹ́kìtì. I live Pàápàá ìṣẹ̀ Èkìtì tí Bẹ́ẹ̀. mo gbé
Most especially in the Sekiti where I live while I was àwọn yẹn young. lóko kòkó tó They bá fẹ́ have cocoa gàgà plantation. gbogbo owó ọdún yẹn wọn ò ní sanwó sukú ọmọ. Almost all the money for that year they spend it kórè náà máa fi ṣe. on celebration. They may not even pay the school fees of their children. wọ́n á fi gàgà mo ní wọ́n á fi ṣe. tó bá jẹ́ CAC ni ọ́ If you are CAC, wà á make sure pé o gàgà pé o gba fọ́tò Babalọ́lá. you make sure you do the Ẹni tó bá celebration ti and you are given a gàgà jù. picture of wọ́n á their gílẹ̀ẹ̀dì grandfather. fọ́tò Babalọ́lá wọ́n á gbé fún. They will Adé give you gbé that, àbíjó la ìgboro that kọjá. image and you'll be using it to dance Alága. dance around the town. Kí ni mo pè é? Ó ti gbé Jésù wọlé. Ẹ̀yin náà ní báyìí torí pé ẹ̀kọ́ ti yé yín. We may be laughing now because we Bẹ̀bọ̀ understand dábì the ní scripture. alága ni. Bí mo ṣe wá mọ̀ èmi ọ̀rẹ́ mi kan wà ń sọ̀rọ̀. I was discussing with a friend. Ó ní alága ìpànìyàn ni. He said they call him chairman of Murderer. Kí ni mo pè é? Òun ló máa jókòó báyìí. He will sit down, Wọ́n á ti gbé ṣíà fún. be given a Tó chair. bá ti lẹ́ni tí ó rú òfin. Anyone that break the Gbòòrò law bó ṣe máa jókòó rè. that is in their shrine, he will sit down. Wọ́n á máa bèrè pé kí ni kan ti ṣe. They will be asking him what must he Ẹ̀yán do ń to ké do. ẹ̀. Then finish him. Bí mo ní ká ṣe. Ẹ̀yán ń ké ẹ̀. Àyà mi dẹ̀ ń já nígbà tó rẹ̀ mi ń sọ fún mi. I was so afraid while my friend was telling Torí me àbúrò bàbá mi ni. because he is my uncle. Bàbá tiẹ̀ ló joyè kó tó kan bàbá mi. Our father was enthroned Tí bàbá mi ò before wá my jẹ́. father, but eventually my father Tí bàbá mi rejected him. sá tí ò joyè yìí. He ran away. Tó àmọ́ dáadáa. We knew Ìgbà tí mo him tó very ń bá well. àwọn ọmọ mi ṣèpàdé. There was a time he was holding Ìkan náà meeting àwọn with ọmọ my mi dáhùn. children. Ó ní ṣé àwọn dádì alága. One of them Ó ní ṣé answered him. torí àwọn He talking yẹn about the gbà tí mo ti chairman. kúrò lé àwọn yẹn wá máa ń lọ lé. Wọ́n lálága ìpànìyàn ní bàbá. And they now said he's the chairman of the Mo ní Murderer. àwọn mo lé ní mo ṣe ẹ̀gbọ́n pálága ìpànìyàn ni. I said I'm hearing it for the first time now. Àwọn ló rẹ̀ǹtì ènìyàn tí wọ́n lọ sí Ìlógbò Èkìtì. They hire people Tí wọ́n ní ká lọ pa Pásọ Olúwadé ní Ìlógbò Èkìtì. and they order them to kill that man of God at Tí Ilogo Ekiti. Ọlọ́run dáàbò bò Pásọ Olúwadé níbi But tó God fara protected pamọ́. him where he was hiding. Tí wọ́n kọjá lọ́dọ̀ ẹ̀ And tí they wọ́n sọ pé run ó dà past him wọn ò where rí. he is. They can't see Mo ní him. wọn ò ṣe ibi ò lè bá wọn. Evil cannot befall you. Ìgbà táwọn ṣe yéyéyé tí wọn ò rí pa. When they try all they could, Wọ́n ní no bọ́wọ́ ò avail. bá tètè ọwọ́ àtẹ̀sẹ̀ And they pẹ́. said, if you are unable Àwọn to ọmọ tó handle dọ̀ọ́dọ̀ him, ìfita you lọ́rẹ̀ handle ìkankan children. òkú níbẹ̀. Ibi tó páàkì Mercedes Benz yẹ̀ sí. Where he was parking Wọ́n wá lọ fa epo nínú Mercedes Mercedes Benz Benz. yẹ̀. Wọ́n wá sun Benz yẹ̀. They burned the Wọ́n Mercedes dáná sun Benz. pátápátá. They set it ablaze. Ibi tó jẹ́ alágàdé. Ẹ̀mí ìkà yẹn That spirit of evil. tó bá dédé bímọ. If you have a Kẹ̀kẹ́ ní child, fáwọn ọmọ àwọn àwùwà ẹ̀ka yẹn. you just discover his Àwọn náà lè children jẹ́ will be alága ẹ̀ka. manifesting that evil character. Wọ́n bí wa mọ́ ni o. We were born in it. À ń kúrọ́, We lie, à ń ṣàgbèrè. we fornicate. Inú ẹ̀jẹ̀ ló wà o. Is inborn. Tí mo ló ṣe. O, It flows in our blood. ọmọ mi ló ti kọ́ lórí ẹ̀kọ́ One náà of ló our gbé sons jáde. here. Gbogbo ibi ti pàdé lára All rẹ̀. evil met Mo ti on bọ́ thee. Therefore, I'm lórí gbogbo ibi. Bí ti pàdé lára rẹ̀, mo ti bọ́ orí igi àgbélébùú ibi lọ. Torí ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ ni. because that old man of Bàbá sin, Paul ní ẹ̀ẹ̀mọ Father eléyìí Paul pé said, don't you a ti kan know ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ ní máa old gbélébùú man of pẹ̀lú. sin has been crucified. Tí ẹ bá ti gba ara yín láàyè, Once you allow yourself, kí ẹ rọra yọ̀ǹda pé mi ò lè rẹ́ra mi lọ́wọ́. you surrender yourself that I can't help myself. Bí o lè orí igi àgbélébùú Like that thief on the cross. tó ní mo jẹ̀bi, That ó jẹ̀bi, you are not guilty. olóòótọ́ ni ọ́. You are faithful. Rántí mi ní Paradíṣe. Remember me in paradise. Rántí mi nínú ìjọba rẹ̀. Remember me in your Ẹ má kingdom. gbàgbé ẹ̀kọ́ o. Don't forget, Ẹni bá the fẹ́ sermon. dé ilé ayérayé, You are standing for the kó jẹ́ ká eternal mú life. ibi kúrò nínú kẹ́ni. Let evil be uprooted Ew. from your life. O lè orí igi àgbélébùú fẹ́ dé ilé That thief on the ayérayé. cross are standing Ó for the ní- eternal hope. Jọ̀wọ́ Olúwa jọ̀wọ́ ṣèrántí mi. Jọ̀wọ́ Olúwa jọ̀wọ́ ṣèrántí mi. Ètò Jọ̀wọ́
dá lóhùn pé Jesus torí answered, pé o gbà kó lè ní ọ because you believe you are pé o guilty, jẹ̀bi you accept your o ní guilty. jẹ̀bi You láyérayé will no more be in eternal life. tí wọn náà bá gbà pé o jẹ̀bi If you accept pé o lè that you ràn are rẹ guilty, lọ́wọ́ that you can't help o lè yourself, dára rẹ gbà you can't deliver o yourself. ò fẹ́ kí bí ó bá ọkọ You don't wọrí want evil to be your companion bóyá àárẹ̀ èèyàn kan anymore. bẹ́ẹ̀ bí mi ò fẹ́ kí bí ó bá mi Maybe we kọ́ have wọrí people, I don't want evil to be my companion lọ́dún yìí this year. ẹ̀dá ibi mi ò fẹ́ kó bá mi kọ́ The wọrí nature of evil, I don't want them mi ò to dẹ̀ lè accompany dára mi me, gbà and I can't deliver myself. dìde bẹ́ẹ̀ lórí ẹsẹ̀ Rise up on lórí your feet. mi ò fẹ́ kí bí ó bá mi kọ́ I don't wọrí want evil to be my mi companion ò this dẹ̀ lè year, dára mi gbà and I cannot deliver mi ò myself. lè dára mi gbà I can't deliver mi ò lè myself. ran ara mi I lọ́wọ́ can't help myself. mi ò fẹ́ kí bí ó bá mi kọ́ wọrí I don't want evil to accompany nítorí náà me. mo gbẹ́kẹ̀lé ọ bàbá Therefore, I trust in you. mo fẹ́ délé I ayérayé want to get to that mo eternal fẹ́ home. débi ìsinmi I want to níkẹyìn get to that place of láàárọ̀ rest. yìí olúwa mo sinmi lé orúkọ This àti morning, ẹ̀jẹ̀ rẹ Lord, I trust in you. mi ò and fẹ́ the kí blood. bí ó pa mí ò I bàbá don't want evil to befall me. ní orúkọ Jésù ní agbá àdúrà. In Jesus' gbogbo àwọn name. ọkàn tó ń ké látinú wá All such heart that cry àánú ló right fi from gba the òde beginning. orí ìdí àgbélébù You dealt with that thief on the cross. mo dẹ̀ Mercy. ti délé ayérayé And you took him to eternal gbogbo home. àwọn tó ké pé ọ láàárọ̀ All yìí such people who tí call wọ́n upon ní you ọkàn this àti délé ayérayé morning, the heart of getting gbogbo to ẹ̀dá ibi eternal nínú home. ayé yín All such àti kí wọ́n mú àgbélébù Amen. ibi ò ní borí yín mọ́ ibi ò ní borí yín mọ́ Amen. bí orúkọ Jésù ibi ò ní bá yín kọ́ in yín the name of Jesus. Jésù ń jọba nínú ọkàn yín Jesus rule ẹ in your máa heart. máa tọ́ yín He will guide ẹ you. máa máa darí Holy yín Spirit will guide you and orúkọ direct Jésù yourself. ni mo gba àdúrà In Jesus' name, Lord, we pray. sàmìyàn kó kanlẹ̀ Shout amen. gbogbo ohun tó so mọ́ ibi pátá All that attached to evil, bójá ìsàn ni be it sickness, yóò dá sánú ayé ẹ̀ láàárọ̀ it will render powerless. gbogbo orísun ibi All sorts of yóò evil, dá sánú ayé ẹ̀ it will láàárọ̀ render powerless in your life. gbogbo orísun ìbàjẹ́ All sorts of corruption, yóò dá sánú ayé ẹ̀ it will láàárọ̀ yìí render useless in your life this ohun tó morning. wù ká pé Call them any name. ẹyọ kan ò ní bá ọkọ wọlé None of them will accompany you anymore. ní orúkọ Jésù ni mo gba àdúrà In Jesus' name, our Lord, we pray. ṣáàyọ̀ǹda ara rẹ Just surrender jẹ́ yourself. nǹkan ẹsẹ̀kẹ́tù kó lórí ẹ̀kí bọ́ Let sí me read the gbogbo verse and move to other. torí mi ò fẹ́ làágùn jìnnà lórí I don't ẹ̀ want to stretch us too Pétérù much. kínní orí kẹta 1 Peter chapter 1 verse 30. chapter 3 verse 11. Orí Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ ìkọkànlá. Kí o sì yà kúrò nínú ibi, Yà kúrò nínú ibi kí o sì máa ṣe rere. láti àárọ̀ yìí. Ẹ̀mí Henceforth, tó ń ṣe rere á máa tẹ̀lé ọ lẹ́yìn. very good will accompany Let you. him turn away from wickedness Run, sá, and shun it, turn it, kọ́. and let him do right. Ẹ̀mí tó ń ṣe rere á bá ọkọ wọ̀rin. Spirit that is doing good will be your Kókó companion. kejì. Second Kí n point. parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọ lé. Nínú ìrìn àjò rẹ lọ́dún yìí, even your if journey. you fall, Pé tó o bá tilẹ̀ wá ṣubú, like I said on first, that gẹ́gẹ́ bí mo his yẹ sọ lọ́jọ́ right ìpínlẹ̀ ọdún, hand will lead you to victory. pé ọwọ́ ọ̀tún rẹ̀ á mú ọ Grab ṣàṣeyọrí. your hand. Yóò di ọwọ́ rẹ̀ mú. He will grasp your hand. Yóò di ọwọ́ rẹ̀ mú. Correct that. It is not grab you hand. Grab your hand. Pé yóò di ọwọ́ rẹ̀ mú. That's a typographical error. Correct it on your laptop there. Àwọn tí yẹn kàn ti gbọ́ add the R. Somebody ti gbé sókè lójú fọ́nrán ẹ̀rọ correct ẹ̀. Even if you fall, he will grasp your hand. Pé tó o bá tilẹ̀ ṣubú síbẹ̀ yóò di ọwọ́ rẹ̀ mú. Psalm 37 Orin Dáfídì orí kẹtàdínlógójì verse 24. ẹsẹ̀ ìkẹrìnlélógún I rẹ̀. will read Amplified Bible Translation. Though he falls, he shall not be utterly cast down. God will not cast you down. Amen. For the Lord grasps his hand in support That and is- upholds him. God will grab your hand and support you and uphold you. Bí Ọlọ́run á di ọwọ́ rẹ̀ mú, á dúró tì ọ́. Lórí ilẹ̀ níbi tó wà. Upon the land where you are. Ṣé ẹ rí kókó kan péré ni mo fẹ́ sọ lórí rẹ̀? Just one Lórí point on ọ̀làgùn that. jìnnà. Orí ilẹ̀ pátápátá ni Jésù lọ sọ́run àpáàdì. Ó wà lórí ilẹ̀. Jesus was upon the land. Ó wà and lórí descended. ilẹ̀. Kò lè ran ara rẹ̀ He can't lọ́wọ́. help himself. Àwọn ẹsẹ̀
bí Jésù ṣe wá wọlẹ̀ pẹ̀lú wa How ó ṣe Jesus dání ilẹ̀ descended pẹ̀lú wa down. là ń kà yìí. That is how he came down with us. That is where we are reading now. eléyìí tí a sọ nípa Ísírẹ́lì Which was tó ní Mósè lórí Jésù prophesied olùgbàlà. upon Israelites and came to pass òun in ni Jesus. Míkà orí keje ẹsẹ̀ ìkeje sọ. Micah chapter 7 verse 7. tó bá ti ń kà á Anytime you ẹ̀yin tẹ́ ẹ̀ read, mú sọ́májẹ tẹ́ ẹ̀ mú yàn gbàgbé ẹ̀. all those who are wishing things, Èṣù ń yọ̀ pé ó ti tán. Satan ó wá ní ọ̀tá mi mọ́mọ́ yọ. as if he is finished and he Èṣù said, mọ́mọ́ yọ. don't rejoice over me, O my enemy. wọ́n wọrí ẹ nílé anybody ló lè gbẹ́nu ẹ jó. Anybody may mistalk. anybody ló lè máa rẹ́rìn. Anybody may anybody ló lè laugh. fẹ́ yín. Anybody may just laugh. Ọlọ́run á Anyhow, diwọ́ ọ̀tún rẹ mú. God will hold your right hand. ó dìde níbi tó You will wà. rise wherever you find yourself. ntóhun kò là kọjá. Whatever you might orí pass ilẹ̀ yẹn ni through. Jésù wà. Upon that land, there, Tí that Ọlọ́run is where fàjà. Jesus found himself and God raised him. ẹyọ ẹsẹ̀ kan ni mo máa fi túmọ̀. Just only one verse. ẹ̀ka Míkà yẹn èrì. That Micah. But as nítorí for náà, me, as for me I will look to the Lord. I will live this year. That's the only thing you can do. lọ́dún yìí ẹ̀yọ nǹkan kan tó o lè ṣe náà nìyẹn. máa wojú Olúwa o. Focus on God. tí mo ní kó ṣe. And ní confidence in dé ènìyàn yóò bá lo èdè kan. Of human, wọ́n ní èèyàn máa rìn kó rí mọ́ ṣe kẹ́ni. kódà ń sọ pé èèyàn rìn kádùn. kó náà dúró kádùn. that is you cannot do without making ké mistakes. dúró gbùrò lọ́dún àbẹ́ṣe bẹ́ẹ̀ náà ti ń sọ. ẹ̀yẹ̀yẹ̀ omi pé ìtumọ̀ nǹkan tí Yorùbá sọ ni pé bó What ti kó o ṣe tó The Yorubas ìgbà are trying míì wà to say tó is, jẹ́ pé àárẹ̀ no ọ̀hún matter how powerful you may be, ìgbà míì wà déédéé bára you ẹ̀ lórí felt ilẹ̀. weary at times. You ó find lè sórí yourself ilẹ̀ àìsàn ló low. wà. Maybe, ó lè sórí ilẹ̀ ìnáwó ló wà. maybe ó lè financially, sórí ilẹ̀ kan ló wà. ó lè ṣèdánwò kó má pa á. somehow ó or lè lérò pé ó anyhow, fẹ́ débi maybe kan kó in má your lè fẹ́ exam, kó déédéé bára ẹ̀ you may nílẹ̀. aspire for a Ọkàn greater balẹ̀. height, but unable to get there. kó o ṣe on nínú ọdún time. yìí o. Look unto God in that Pé kó o máa situation. wo Ọlọ́run nírú ipò bẹ́ẹ̀. and confidence in Him. jẹ́ kọ́kàn rẹ̀ lé. Ìbò mo máa fẹ́ kọ́ ti láìpẹ́. wojú ẹ̀ jẹ́ kọ́kàn rẹ̀ lé. looking unto his eyes and then have the mo boldness. ti sọ ní 38 kì í ṣe ènìyàn. It's not a human that he kì í believes. sọmọ ènìyàn. It's not a son of man tó máa yí ọkàn padà that lórí will ọ̀rọ̀. change his heart on your case. kò tó rántí àkórí mi. Remember my topic. tó dé bá ọ yẹn we never harm you. That thing that come upon you will not harm you. Are you getting my message this Ṣé morning? ohun tí mò ń sọ yé wa It will never harm you. kò ní pa ọ́ lára? It only comes you will pass through it. Ó kọ̀ wá ní wàá sì là á You are kọjá. reading the Bible. And confidence in Him, Yes. I will keep watch. Yes. I will wait with hope and expectancy for the Lord of my salvation. Màá máa dúró dé. Màá dúró dé. Máa kà. Wait upon him. My God will hear me. A gbọ́ mi. Rejoice not against me. O Torí my pé Ọlọ́run enemy. á gbọ́ mi. Sọlọ́run á gbọ́ ọlọ́dún. Will God hearken to your voice? this Sọlọ́run á year? gbọ́ ọlọ́dún Will yìí. he hearken to your voice? Torí Ọlọ́run máa gbọ́. Because God will Ó use dàbẹ́ him. ni pé ohun tó ṣẹlẹ̀ lè máa tì ọ́ lójúmọ́ wọ̀rí. Kò Things sún that tẹ́nìkan, happen kò sún tó dé bá tí ò dé may look bẹ́ẹ̀ like nìkan a rí. shameful thing, but nothing has happened that has Wọ́n lè never sọ happened ní ìṣẹ́jú before. márùn-ún oníkàlùkù ló tún máa bá tiẹ̀ kiri. They may say it in just Máa a few retí, minutes and máa they retí depart. tọ́lọ́run máa ṣe fún ọ bó Be ṣe expecting wà. what God will do for you. Gbójú ẹ sí lára òun nìkan. Focus your eyes on Mi him. ò lè ràn ọ́ lọ́wọ́ o. I can't help you as a man Mo of náà ní God. challenge tèmi. I have my own challenges. Mo ní challenge. Pọ̀pọ̀ ẹ̀ tó ò lè ràn ọ́ lọ́wọ́. Not even your husband or your Bàbá wife. rẹ̀ pọ̀pọ̀ ẹ̀ kò lè gbàdúrà. At times, your husband or wife may be tired of prayer. Bọ̀dá ẹ̀ ò lè ràn ẹ́ lọ́wọ́. Not even your brother. Gbójú ẹ̀ sí lára. Focus your attention on him. Ẹlẹ́nu lè gbẹ́nu jó. Anybody may say Ẹlẹ́nu lè rẹ́rìn anything, o. Ẹ̀yìn ẹ̀ ló kún anybody fún may ọ̀sẹ̀ laugh, yìí o. Kò ní túmọ̀ sí ọ. but that one should be meaningless. Ọlọ́run ò fi ọrẹ́ rí o. God is not laughing Ọlọ́run ò at gbàgbé rẹ o. you. You are not a laughing Bíbélì ni stock. kò kà sí méjì àríyá. God is not forgetting you. Yes. Rejoice not against me, O my enemy. Yes. When I fall, When I shall arise. will you arise? Ṣé wàá dìde? Will you arise? Ṣé ìwọ náà á Will you dìde? get up? Oníṣẹ́ wàá Will you dìde? get up? Ṣé wàá dìde? Will this where you are be your end? Ṣé ibi tó wà Will you ní ajá get òfin up? rẹ? Ṣé wàá Sọ fọ́lọ́run dìde? màá dìde. Tell God, Màá I tún will rise dìde up níbi tí mo again. wà yìí.
I will rise up from this present position. Mo máa dìde náà o. I will rise up. Òpin òde màá tún dìde náà o. This is not my end. Lójijì láìrò tẹ́lẹ̀ ni mo máa dìde náà o. Suddenly, unexpectedly, It's going to be a different story this year. Mo ní màá sọ ìtàn It's going to be a different story this year. Ìtàn tuntun ló máa jẹ́ And nínú I ọdún have a yìí. happy ending, a different story. Màá sì gúnlẹ̀ láyọ̀ ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní gbàdúrà. Ó láwa di ọwọ́ ọ̀tún rẹ mú níbi tó wà. Then he will hold my right hand. Mo ní àti lọ́ọ̀lẹ̀ tán. We are already down. Jésù wá darapọ̀ mọ́ wa. Jesus now identified with us. Orí ilẹ̀ tó burú jù ní ìparun ọ̀run àpáàdì. The work of our Ibẹ̀ ní man kú. is hell. Kò That sí is tó lágbára ju death. kú lọ. There is nothing more Ikú ló powerful pín than ìrìn death. àjò gbogbo ẹ̀dá. Death is the end of the Ikú ìparun ayérayé dẹ̀ ní tiwa ló wà lórí wa. And that Tó is ìdáná lẹ̀ tán nínú Ádámù. Ènìyàn lọ ọlẹ̀ tán. You were all Gbọ́ grounded. ènìyàn lọ ọlẹ̀ tán nínú You are all Ádámù. grounded Ẹni together. tí ò bá bá Jésù pàdé kò lè dìde. Anyone without Christ A cannot máa rise up. tinú ìṣubú dé ìṣubú ni. From one fall to Àtúkú sílẹ̀ another. torí orí ilẹ̀ ló wà. You'll be falling. Tó bá ti kú dìde, a máa nalẹ̀. Falling. A máa nalẹ̀. I'm Torí falling. wọ́n ti ní kò ní I'm dìde falling. títí a fi dérú. And will not even rise up till you become dust. That is the cause for nada. Ẹ̀gún tó wà lórí Ádámù nìyí. Jésù wá darapọ̀ mọ́ wa. Jesus identified with us Náà wá there. lọ ọlẹ̀ pẹ̀lú wa. And Orí ilẹ̀ yẹn ló wá dúró sí. he was upon the ground with us. Ó lé mi mọ̀. He said, I knew A kì yóò fi mí sílẹ̀ sí i. he will never forsake me or leave me. Ẹnu in mọ̀ this rẹ̀ kì hell. yóò ṣe kí ni. Your Lórí Holy One ìdìbàjẹ́. will not see corruption. Ó ní mo ti gbójú mi sí Olúwa báyìí. Mo ti tẹ́jú mọ́ báyìí. Focus Ó on gbẹ̀lẹ́ ọwọ́ him. ọ̀tún mi. He is by my right Yóò fi mí hand. sílẹ̀. He will never forsake me. Okùn títà bí ọsẹ ọ̀dọ̀ mi ní. Peter called, Mo ti lógún rẹ̀. he is by my side. Àárín àwọn òkú ni mo wà yìí. I am in the midst of the dead, Ìṣara wọn. but I'm not counting Ìtàn ayé with tèmi them. yàtọ̀. The story of my life is Sọ quite bẹ́ẹ̀ fún ara different. ìtàn ayé tèmi Tell yàtọ̀. yourself, the story of my A life ò is kà mí quite mórílẹ̀ different. èdè. I'm not count among the nations. Máa ń lọ nígboro kò kàn ẹ́. Wúrà ẹ̀ bí Whatever òsì lára is wọn. going Èmi á about, dìde ní tèmi. let's come down. I will Sọ́kùnrin ẹ̀ máa rise. dìde ní tèmi. I will rise up. Kí ló fún wa nígboyà? What is giving us that boldness? Ẹ̀mí kan ṣoṣo. Only one spirit. Kọ́ríntì kejì. 2 Corinthians Orí ìkẹrin. chapter 4, Ẹsẹ̀ ìkẹtàlá sí kẹrìnlá. verse Yes, 13 to we 14. have the same spirit of faith. Yes! Yes! Tó fún wa ní yes! Tó fún wa ní yes! Now, Pé dájú, a ní ẹ̀mí ìgbàgbọ́ kan. we have the Yes. same spirit of faith. A ní ẹ̀mí ìgbàgbọ́. We have the same spirit of faith. Bíbélì ló ń kà. Yes, we have the same spirit Yes. of faith Yes. as he had, who wrote, I have believed, Mo gbàgbọ́. and therefore I have Ohun tí mo spoken. gbàgbọ́ ni mo ń sọ. What I believe, I Ẹlẹ́ni gbogbo ayé profess. ló ń lọ ọ̀lẹ̀. You Ohun may tí mo see the whole gbàgbọ́ ni mo ń sọ. world being Yes! grounded. Àkọọ́lẹ̀ wà. Mo dẹ̀ gba àkọọ́lẹ̀ Yes, yẹn gbọ́ pé. there is a document Yes! already, We and I too believe in it. believe, Èmi náà ń gbàgbọ́. and therefore we speak. Akọni ti kọ́ mò ń bọ̀ lórí ẹ̀. Mo gbà á, mò ń sọ. I believe it, I profess it. Assured that he Ó who dá raised mi up the lójú. Lord Jesus Ẹni tó gbé Jésù Olúwa dìde. will raise us up Sọ also bẹ́ẹ̀ with yóò gbé Jesus. mi dìde. He that raised Jesus will raise me Ew. everywhere. Will raise up us Ew. Jesus. He that raised Bó Jesus ṣe gbé Jésù dìde náà ló gbé mi dìde pẹ̀lú He raised rẹ̀. Jesus, he raised me up with Yóò him. sì mú mi déwájú Olúwa And he will lọ́run. take me to the So I presence of will God. end Kí well. n lè gúnlẹ̀ I láyọ̀. will end Màá lè well. gúnlẹ̀ láyọ̀. I will end Màá lè well. gúnlẹ̀ láyọ̀. Mo lọ́ọ̀lẹ̀ mo máa dìde. Oh, I'm down, but I will rise again. Wọ́n wá sọ fún wa pé Ìwà bí tó. mi gbá. Mo ṣe ń wí, èmi dandan ni mo ṣe ń sọ. Èmi dandan ni mo ṣe ń sọ. Mo máa wí pé ẹni tó gbé Jésù Olúwa dìde, gbogbo yìí dìde. Kọ́ díẹ̀ kọ́ díẹ̀. Èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ. Èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ. Èmi gbàgbọ́ ni mo ṣe ń wí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń wí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń tẹnu mọ́. Èmi
gbé mi dìde. Ipò àhálà. Ó gbé mi dìde. Èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ. Èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ. Èmi gbàgbọ́ ni mo ṣe wí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń wí. Èmi gbàgbọ́ ni mo ṣe lórí ẹsẹ̀ wọ́n lórí kó gbàdúrà. Ìpè ẹni tó jẹ́ Jésù pẹ̀lú àdìdé lóde mi dìde. Ẹni tó gbé dìde, He that raised ó thee máa mú mi délé will níkẹyìn. take me Mo gbọ́dọ̀ dìde. at last. I Mo must gbọ́dọ̀ rise dìde. up. I must rise Ohun up. tí mo gbàgbọ́ ni mo ń sọ What yìí. I believe, I confess. Á di ọwọ́ ọ̀tún mi máa gbé mi He gòkè. hold my right hand and lift me up. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. Jesus' name we Jókòó jẹ́ pray. kí n fi kókó kékeré lábẹ́. Let me just add a Kí n fi little gbà níyànjú kí n point parí under ẹ̀kọ́ yẹn that. ká máa lọlé. The Lord will be with you like a mighty warrior. Pé Olúwa yóò wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí Dúdú ló máa akọni jọ mú. ẹlẹ́rù because he will Bí uphold you akọni ẹlẹ́rù, as a mighty warrior. ogun Olúwa bá ọkọ̀ wọ̀rìn. The whole Òde mi ò dùn of yẹn. God Genesis will be your companion. chapter 32 Ìwé Genesis Verses orí 1 kejìlélọ́gbọ̀n to 2. ẹsẹ̀ ìkíní sí kejì. Ẹ fìyẹn wé Jeremiah orí ogún ẹsẹ̀ kọkànlá. You Bẹ́ẹ̀ mo ti compare mú that èdè with mi. Jeremiah chapter 20. Jeremiah orí ogún ẹsẹ̀ kọkànlá. Jeremiah. Jákọ́bù sì ń lọ ní ọ̀nà Kó o rẹ̀. tó ka Jacob yẹn kọ́kọ́ bá mi ka Jeremiah orí ogún fọwọ́lébẹ̀ yẹn ẹsẹ̀ Jeremiah kọkànlá. 20:11. Torí ológun ló Olúwa. God is a mighty warrior. Jeremiah orí ogún ẹsẹ̀ kọkànlá. But the Lord is with me as a mighty and terrible Inú one. wàhálà ni Jeremiah wà ń bẹ̀ yẹn o. Jeremiah was in Ṣùgbọ́n trouble. Olúwa ń bẹ lábẹ́ mi bí Wọ́n akọni fẹ́ ẹlẹ́rù. ká. Wọ́n ló máa kú. They wanted to kill him, that he would die. Látẹ̀tẹ̀ kìnìún wọ́n ló máa kú wọn náà máa ṣe níjàmbá. Verse 1, that he would harm him. Olólùwà ń bẹ fún mi gẹ́gẹ́ bí. Said God Akọni is a ẹlẹ́rù. mighty Gbogbo àwọn warrior. tó ń ṣe nínú mi lójú máa tì. Nítorí àwọn ẹni tí ń ṣe ní ibi ìsinmi yóò ṣubú. Àwọn ló máa ṣubú mi ò ní ṣubú. Assemble. Sọ bẹ́ẹ̀ Olúwa ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Olúwa God ń is bẹ with me like a Olúwa ń mighty bẹ fún mi warrior. gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Olúwa ń bẹ Like a lábẹ́ mighty Ẹni bá rò mi. pé màá ṣubú nǹkan ló máa ṣubú mi ò ní ṣubú. Fall, we fall. Ẹni bá rò pé màá dídìde màá dídìde lójú You rẹ̀. that think I will not Màá rise, dìde. I will rise. Jésù wà pẹ̀lú mi. Jesus is with Orí me. ọ̀fẹ́ rẹ̀ tó fún mi. The grace is Àánú sufficient rẹ̀ for tó me. fún mi. His mercy is sufficient for me. Jésù Olúwa wa. In Jesus' name, Wọ́n kì we yóò lè pray. borí. Wọ́n nílé borí. Ojú yóò tì wọ́n gidigidi. Àbí ọ̀tá ò ní borí. Enemy will not Àìsàn ò ní overcome. borí. Sickness will not Wàhálà ò overcome. ní borí. Trouble will not Gbogbo overcome. wọn lójú àti jí. They will all be put to shame. Nítorí pé wọn kì yóò ṣe rere. A kì Wọ́n yóò ní gbàgbé. tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. They will not progress beyond that level. Kò ní kọjá ibi tó dé They will not go yìí. beyond that level. Olúwa jókòó tí ọlọ́dún yìí. God will abide with you this year. Fi Jacob lé, ó ń lọ ní ìrìn àjò rẹ̀. Jacob has Ìwọ been náà going máa in lọ his nínú ìrìn journey. àjò nínú ọdún Be yìí. going in a journey this Ogun year. Ọlọ́run á bá ọkọ wọ̀rí. Hope Ó of heaven. fojú rí wọn o. Ṣèlè àti Jacob kò rí níbí yìí. Wọ́n lè ṣí ọ lójú kó o rí. Ó dẹ̀ lè má rí òní ìdí àti rí. Òní ìdí àti fojú rí. Ṣùgbọ́n ogun ọ̀run á bá ọkọ wọ̀rí. Hope of heaven will be your companion Ẹsẹ̀ this kìíní year. sí ìkejì. Jákọ́bù sì ń lọ ní ọ̀nà rẹ̀. Then Jacob went on his way, Àwọn áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀. and God's angels met him. Nígbà tí Jákọ́bù sì rí wọn, Jacob said, when he saw them, ó ní ogun Ọlọ́run ni èyí. this is God's camp. Ó sì sọ orúkọ ẹ̀bẹ̀ náà ní Mahanaim. So he named the place. Ogun Ọlọ́run yẹn á bá ọkọ wọ̀rí. That host of God. Ìyẹn ni will pé ò ní jà It nínú ọdún yìí. means you will not fight. Má jà o. Don't fight. Má jà o. Don't Má fight. bẹnikẹ́ni jà o. Don't fight with Ohun tó anyone. bá dé sí ọ kì í ṣogun rẹ o. Whatever Má ṣe comes pé upon o. you is not your Má battle. kanú o. Cause no Má ní harm. ẹ̀tanú o. Don't be grieved. Má lójú ìgbẹ̀san o. Don't Má have bẹnikẹ́ni jà o. vengeance spirit. Ogun tó bá dé ta ló Any máa battle jà? that comes your way, God will Wọ́n ní fight ta ló the máa battle. jà? God will fight for you. Tẹ́ ẹ bá kàtàn yẹn lọ. You read that story. Ìrìn àjò ìpadà sílé Jacob The nìyẹn. returning home. That is Ogun the dẹ̀ returning pọ̀. home of Jacob. Ogun Ísà wà níwájú. There was a battle ahead of him. Ṣùgbọ́n ẹ rí i pé kò ja ìjà. You can see he fought no battle Ogun Ọlọ́run ti ṣáájú rẹ̀. because the host of heaven Ogun Ọlọ́run á ṣáájú ẹ̀ lọ́dún yìí. gone after before him.
wàá máa ka àwọn ìkórìtà wàhálà. The host of heaven will Mo ń go bọ̀ bẹ́ẹ̀ before ní you ẹ̀kọ́ this year. yìí. Though you come across some Ọlọ́run time, aṣáájú rẹ lọ. the host of heaven will go before you. Jẹ́ kí n parí ẹ̀. Let me end this sermon. Ogun Ọlọ́run yẹn That host of heaven á ṣẹ̀rù bá ọ̀tá. will terrify the enemy, Mo ló máa ṣe. Àfi tó o bá ìrì gbàgbà. except if Bí you are àwọ̀ not saved. lágbádá òdodo. And the garment of Ọ̀tá rẹ̀ á yí ẹ̀yìn righteousness, padà. your enemy must turn back. Ẹ̀rù á bá ọ̀tá lórí ọ̀rọ̀ rẹ They will lọ́dún. be terrified. Zechariah chapter 1. Ní Sakaraya orí kìíní. Zechariah chapter 1, 20 and 21. Ẹ lè bẹ̀rẹ̀ ní verse 18. Sakaraya orí kìíní ẹsẹ̀ ìkejì. Mo sì gbé ojú mi sókè. Ẹsẹ̀ kọkànlélógún. Ìran lórí o, yes, Mo sì rí kíyèsí kíyèsí ìwo mẹ́rin. ìwo mẹ́rin. Mo sì sọ fún áńgẹ́lì tó ń bá mi sọ̀rọ̀. Agbára mẹ́rin. Four power. Agbára mẹ́rin. Four Agbára ìrí mẹ́rin. Invisible power. Mi ò mọ ohun tí agbára ìrí lè dìde sí nínú ayé ẹ lọ́dún I yìí. don't know what the invisible Fún power agbára will ìrí bá rise dìde against tó your tẹ̀ life wo this year. lórí ètò lójú Let àti ìrímọ́. it be a hand. Lọ́dún yìí Let Olúwa it ṣẹ̀rù bà wọ́n. the issue of having children. God will terrify Eléyìí tó them. dìde lórí àwọn ọmọ rẹ. The one that Bí rise àkókò ń up wọ on gbó your mọ́ ọ children. lọ́wọ́. Bí àkókò ń tẹ̀lé mọ́ ọ lọ́wọ́. Bí àkókò ń pa ọ́ lẹ́kún mọ́ ọ lọ́wọ́. Agbára ọ̀run á dìde lòdì fún wọn lọ́dún The yìí. host of heaven will rise up Ìwọ to help them this year. ìwọ ìtúkà. The hand to scatter. Olúwa ṣẹ̀rù bà wọ́n. God will terrify them. Òun ka Bíbélì òun wọ sí. Sọ fún áńgẹ́lì tó ń bá mi sọ̀rọ̀ pé And I said to the angel who talked with me, kí ni wọ̀nyí? Kí ni what wọ̀nyí? are they? Ó sì dá mi lóhùn pé He answered me, àwọn wọ̀nyí ni òwò tí ó tú Júdà, Ísírẹ́lì àti Jerúsálẹ́mù ká. these are the hands of powers which have scattered Judah, Israel, and Gbogbo ohun tó bá jẹ́ ìtúkà nínú ayé rẹ̀. Anything Tí ò that jẹ́ has kó o been lákòójọ scattered in your life. lọ́dún yìí will Olúwa bring ṣẹ̀rù your bà gathering. wọ́n. God will terrify them this year. Eléyìí tó wọnú òwò rẹ̀ Olúwa ṣẹ̀rù bà The wọ́n. one that enters into your business, Eléyìí tó God ká will ẹ̀sọ̀ bá terrify them. Olúwa ṣẹ̀rù bà The wọ́n. one that is Eléyìí tó visible, tú àwọn ọmọ rẹ̀ ká Olúwa ṣẹ̀rù bà the one wọ́n. that is touching your children, God will terrify them. Gbogbo ohun tó mú ìtúkà wá. All things that Tí ò bring jẹ́ kó about lákòójọ. gathering, that is preventing your gathering. Inú ẹ̀mí la ti rí pé agbára kan ló tú ṣẹ́ẹ̀lì We lọ. saw it in the spirit, that is the spirit that is scattering the Bó tẹ̀lé pé Ọlọ́run ló gbà Israelites. láàyè. Though God allowed that, Pé wọ́n tú wọn ká sí gbogbo that they orílẹ̀-èdè were àgbáyé. scattered throughout the nations Agbára of the mẹ́rin world. ni. They are four Ó power, kọ sí wọn báyìí. Wọn ò dẹ̀ lágbára lórí. and they have no power against you. They started running helter skelter. Bíbélì ló ń kà. Olúwa sì fi gbẹ́nàgbẹ́nà mẹ́rin kan hàn mí. Àwọn á fi àwọn tó gbé kùmọ̀ lọ́wọ́. Then God the Lord knows showed you. me four smiths or Àwọn workmen, mẹ́rin wá gbé kùmọ̀ kan lọ́wọ́. Four men Ìlú olórí. holding rod. one for each enemy, on to beat it Ìkànkan wọn. down. Ìkànkan wọn kó dojú ìjà kọ àwọn ìwé yìí. Each of them waging war against Máa the kà. people. Yes. Nígbà náà ni mo wí pé Then I said, Yes. kí ni àwọn wọ̀nyí wá ṣe? Kí làwọn what are oníkùmọ̀ these wá ṣe? horns and smiths coming to do? Kí ni oníkùmọ̀ ń ṣe? Ó sì sọ wípé Wọ́n wá sọ fún pé àwọn wọ̀nyí ni òwò tí ó ti tú Júdà ká. ṣé ẹ rí àwọn ìwo mẹ́rin yẹn ló tú gbogbo Ísírẹ́lì àti Júdà. Those four Tó horns. bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò fi gbé orí rẹ̀ Wọn ò lè sókè. gbórí sókè. Gbogbo tí ò jẹ́ kó gbórí sókè lọ́dún tó kọjá yìí. All Olúwa things ṣẹ̀rù bà prevent you wọ́n. from raising your head. Last year, God will terrify them. Gbogbo tó kó ìnira bá ọ lọ́dún tó kọjá yìí. All Olúwa those things ṣẹ̀rù that bà bring wọ́n. affliction upon you, God will terrify Bẹ́ẹ̀ni them. lẹ́yìn ká. These are the horns or powers that scattered Judah, so that no man lifted up his Oníkẹ́ni kọ́ máa head. try kò ṣeé ṣe. You'll be struggling. Kò ṣeé No ṣe. avail. Ọlọ́run wa ń ráwọ̀ oníkùmọ̀. Ṣùgbọ́n àwọn wọ̀nyí wá láti dẹ́rù bà wọ́n. Bẹ́ẹ̀rù bà wọ́n. But these smiths Terrorize. or workmen have come to terrorize To them. terrorize. Láti Láti ṣe. lé ìwọ àwọn orílẹ̀-èdè jáde. And Gbogbo cause ibi tó them bá dúró sí nínú ilé rẹ̀. Wherever they may be in Lórí your ẹsẹ̀ family rẹ̀. house. Láàárọ̀ yìí lórúkọ Jésù Olúwa ṣẹ̀rù bà wọ́n. Lord, terrify them. Olúwa ṣẹ̀rù bà wọ́n. Terrify them, O Olúwa God. ṣẹ̀rù bà wọ́n. Terrorize them, O God. Eléyìí tó ń lé àwọn ọmọ ń lọ The ọmọ mi one that lọ́wọ́. is sending to my Tó ní children kí àwọn ọmọ má away. dúró nínú ìrere. That will not allow them to Olúwa stay in the ṣẹ̀rù bà gospel. wọ́n. Lord, terrorize them. Eléyìí tó ní kó máa lákòójọ. The one Olúwa that is ṣẹ̀rù preventing bà your wọ́n. gathering. Lord, terrorize them. Eléyìí tó jókòó lórí inú tó ní kí má fi yún gbóyún. The one Olúwa that is sitting ṣẹ̀rù in your bà room. wọ́n. Lord, terrify them. Ìwọ ló máa sọ bẹ́ẹ̀ o. You will pronounce Lọ́dún it. yìí Olúwa ṣẹ̀rù bà Lord, wọ́n. you terrorize them Olúwa this year. ṣẹ̀rù bà wọ́n. Terrorize them this year. Ọdún ìgbórí ẹni sókè rèé.
It's a year of uplifting. Ọdún ìṣerere rèé. A year of doing Ọdún tí mi ò good. ní ní ìpalára rèé. A year that I will not be Ìtàn harmed. ọ̀tun ni mo máa kọ ní ọdún yìí. A new thing this Ìtàn ọ̀tun ni mo year. máa kọ ní ọdún I yìí. will tell a new story this Bẹ́ẹ̀ni, year. ọdún ìṣerere rèé o. A year of Mi ò ní goodness. ní ìpalára o. No harm Nítorí náà láàárọ̀ whatsoever. yìí lórúkọ Jésù Olúwa ṣẹ̀rù bà wọ́n. Terrorize them. Ṣẹ̀rù bà wọ́n. Terrorize them. O God. Ṣẹ̀rù bà wọ́n. Terrify them, O God. Lórí lágbájá ṣẹ̀rù bà wọ́n. Upon that child. Lórí ọjà mi ṣẹ̀rù bà wọ́n. On my business. Ní Terrorize them. àdúgbò tí wọ́n ń dẹ́rù bà wá ṣẹ̀rù In bà my wọ́n. area where people are Adigunjalè ṣẹ̀rù bà wọ́n. terrorize the Ajínigbé thief. ṣẹ̀rù bà wọ́n. Terrorize the kidnapper. Ṣẹ̀rù bà wọ́n. Terrorize them. Ṣẹ̀rù bà wọ́n. Terrorize them, O God. Ṣẹ̀rù bà wọ́n. Terrorize them, O God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name. Mo fẹ́ délé ògo. I want to get to that. Mo fẹ́ délé ayérayé I want o. to get to that. Ibi ò ní bá mi kọ́ wọlé lọ́dún yìí o. Evil will never. A ti parí ibi síbi àgbélébù o. The issue of evil have been settled Ó di before. ọwọ́ mi mú lọ́dún yìí You will o. uphold my right hand. Bẹ́ẹ̀ni, ètò ọ̀tun la ó kọ nínú ayé A mi new lọ́dún. story in my life Ètò this ọ̀tun la year. ó kọ nínú ayé mi A lọ́dún yìí. new story in my life this year. Mo dẹ̀ máa parí ìrìn àjò mi láyọ̀. And I will end Mi ò the tún ní ní journey ìpalára. with happiness. Mi ò ní Without ní harm. ìpalára bó ti wù ó mọ I will ìdẹ́lẹ́ not be mọ́ harmed Jésù. whatsoever. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord. Tó bá we pray. gbàgbọ́ ó ti rí bẹ́ẹ̀ ṣàmì mẹ́ta You kó believe kàn. so? Say amen. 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 Káwọ́ ẹ̀ sókè kó o fi gbéyà dúpẹ́ pé Olúwa Raise ó up ṣe your o. hand and praise Ètò ọ̀tun ní God. lọ́dún yìí o. A new story. Wonderful future, a happy ending. Ọjọ́ Yóò sì ní tó ní rẹwà ìpalára. àti òpin Bí mo tó tún máa láyọ̀. dìde. That I will rise Bí mo up. tún máa Even if dìde. I fall, I will rise up. Ọlọ́run ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni God is with me like a ẹlẹ́rù. mighty warrior. Ogun Ọlọ́run ló máa bá mi kọ́ The wọrí. battle, the host of God will Ọwọ́ be náà Ọlọ́run á accompanied gbé mi this year. lóní 2020. God will uphold me this very year. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray.